Coming. Me, comment yo. I'm not seeing any comments yo. Quick one. Mo ti ẹ̀ title ọ̀rọ̀ mi ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń lọ lórí social media mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. ọ̀rọ̀ my darling sister ẹ̀gbọ́n mi dògo Lizzy Anjorin, her husband and the ex-wife. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ show some love tẹ́ bá wà lórí ìlà. How many online? How many watching? Àmọ́ bí wọ́n fọ bọ́ ni. Only watch is watch. WATCH, not WASHING. Kíyàn wo nǹkan ó yàtọ̀ sí kíyàn fọ nǹkan. Many of you ẹ bá ṣe watch is WATCH, not wash. Fabo, welcome on board. Sisa will be down. Kissing ile. Coming. Ewale. My bẹ̀rẹ̀ it's a quick one. Yeah. It's a quick one. Me in the music in bit more, so bear with me, please. Ọ̀rọ̀ tó ń lọ lórí social media ni. Tí bá ní kí n ṣe bẹ́ẹ̀ tí ò rí, má jẹ̀bi. Ọ̀rọ̀ dẹ̀ kí n tóbi ká fọbẹ́ bú, ẹnu náà la máa fi sọ. Ọ̀rọ̀ nípa ẹ̀gbọ́n mi dògo Lizzy Anjorin, ọkọ ẹ̀ àti ex wọn ni mo fẹ́ sọ lásán ẹ̀. Ẹ bá mi join, ẹ bá mi invite, ẹ bá mi share. It's not compulsory for you to share. If you don't want to share, don't share it, please. But Facebook ilé ọgbọ́n ni. A dẹ̀ gbọ́dọ̀ máa enlighten ara wa. Ẹni tó bá wà lórí social media yìí tí ò bá kọ́gbọ́n kò lè gbọ́n mọ́ tó máa fi kú. Ma kick off nsìn. Ma kick off. Ṣé ti gbọ́? Mo kàn fẹ́ ká pọ̀ díẹ̀ sí because me I don't like going back and forth when I'm doing my video. I want to go sàn láàárín. Ajé ni mo ní pẹ́kọ̀ọ́ sàn láàárín. Ajé Àmọ̀dé not violence master. Alẹ́ yìí tẹ́ wá ṣe Sister Tolani, good afternoon. Ẹ̀yin tẹ́ wá comment mi ẹ ti ẹ ṣe gbogbo ẹ tẹ́ mọ́ mi létí Mọ̀dínà. Gbogbo yín ò kọ Mọ̀dínà o. Ẹ kọ Mọ̀dínà. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni mo ṣe bọ́ta. Ọ̀rọ̀ nípa ẹ̀gbọ́n mi dògo, my lovely sister Anjorin, ọkọ ẹ̀ àti ex Lizzy Anjorin mo fẹ́ sọ. Ẹni tó bá wà lórí social media tí ò bá kọ́gbọ́n kò lè gbọ́n mọ́ láyé. Kò lè gbọ́n mọ́. Ṣé ká carry on? Ṣé kí n bẹ̀rẹ̀? Ẹni tí ò bá fi ọ̀rọ̀ Facebook tí ò bá fi kọ́gbọ́n kò lè gbọ́n mọ́ láyé ẹ̀. Ẹ kò máa rò bí pé orí Facebook ẹ kàn rò bí pé pápá ìṣeré ni. Kò ń ṣe pápá ìṣeré o. Fáwọn tó wálé ayé wá wò wọn ó lè jẹ́ pápá ìṣeré fún wọn. Ṣùgbọ́n fáwọn tó wálé ayé wá ṣe rere gbogbo every minute là ń kọ́gbọ́n lórí social media. Àbí nǹkan tí mo sọ yìí gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ mí, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ó dàárọ̀, gbogbo 4 corners of the world tẹ́tí ń wò mí, mo kí gbogbo yín ẹ káàsán, mo kí gbogbo yín ẹ káàsán, ẹ ṣé mo dúpẹ́, thanks for joining me. It's a quick one. Mo ní pẹ́ mo sọ pé màá lo 3 hours ní ìgbà lásán ni. Awuyewuye kan ti ń ṣẹlẹ̀ láti bí 3-4 days ago. Yeah?
and bí gbogbo yín dẹ̀ ṣe mọ̀ mí, I'm a true sayer. Tó bá jẹ́ ìyá mi gan ló ṣẹ̀ tó jẹ̀bi, màá sọ fún pé ó jẹ̀bi. Tó bá jẹ́ ẹ̀gbọ́n mi ló ṣẹ̀ tó jẹ̀bi, màá sọ fún pé ó jẹ̀bi. Ọ̀rọ̀ kì í jẹ́ téèyàn ká má sọ. Mo ti sọ fún pé mi ò kí ń wo social media. I don't wo me any time. My time is very precious to me. And you will not see me coming out every time back to back in one solo. No. I don't need gbogbo time yẹn. Tí n bá ní nǹkan tí mo fẹ́ kẹ́ jàǹfààní ẹ̀, màá bọ́ta màá wá sọ fún yín. Tí n bá ní nǹkan tí mo fẹ́ dá sí, màá sáré dá sí pápápá màá dẹ̀ padà sínú ilé. Ṣọ́rọ̀ mi yé yín. So I don't have that time. But ọ̀rọ̀ yẹn ti ń ṣẹlẹ̀ láti jẹta àbí jẹrin. Àwọn ọ̀rẹ́ mi tó mọ̀ pé mo like Lizzy Anjorin. Ṣé ń gbọ́ mi? Wọ́n pè mí wọ́n ní mo tẹ̀ ní inbox message. Inbox wà ní inbox mi gan. Sister Bukky, ẹ bá Lizzy Anjorin sọ̀rọ̀ bla bla bla. Mo ní kí ló ṣẹlẹ̀ because let me just clear the air now. Lizzy Anjorin, I was never a fan of Lizzy Anjorin. As a matter of fact, ṣé gbogbo àwọn eléyìí orí ìtàgé yẹn, èmi ò like wọn. Bí a mo lè sọ pé Fúnkẹ́ Akíndélé nìkan ni máa ń wò. Mo dẹ̀ like Fúnkẹ́ because ó funny sí mi. Ṣọ́ọ̀ mi yẹn. Gbogbo wọn tó kù mi kì í wò wọn because at the end of the day, eré wọn máa ń jọra wọn, ẹ ti mọ ibi tó ń béèrè lọ. So I'm not really interested in orí ìtàgé. Anyway, so Lizzy Anjorin was and has never been my fan. Not until ìgbà tó wà ṣe wà lórí line ṣá. Ẹ bá mi top up, tẹ́ bá wà lórí line bí ọ̀rọ̀ bàbá Gaddafi, ẹ bá mi top up. Ẹ bá mi top up, tẹ́ bá wà lórí line tó mi rọ́wọ́ gbogbo yín o. But ìgbà tí ọ̀rọ̀ Tóyìn Àìmákò àtọ̀rọ̀ Lizzy ṣẹlẹ̀, èmi jẹ́ gẹ́gẹ́ bí ẹnìkan, mo like kí wọ́n máa come for your. Ṣé wọ́n pé wo bá yẹn? Àwọn èèyàn dìde sí Lizzy gan tó come for her. Àánú ẹ̀ ṣe mí. Mo come out. Mo dá sọ̀rọ̀ ẹ̀ as ọmọlúwàbí tèmi fi jẹ́. Mo dá sí. Láti ìgbà yẹn, mi ò bí mi àti ẹ̀ sọ̀rọ̀ rí. Ẹ̀ẹ̀kan láfta yẹn, èmi, Lizzy Anjorin àti KB, a ṣe 3-way call. A sọ̀rọ̀, mo dẹ̀ advice ẹ̀. That was it. Ṣẹ́rẹ́ mi bí ṣe wà mí tójú wọlé. Mi pé KB pé kó fún mi nọ́mbà Lizzy. Mi pé Lizzy pé fún mi nọ́mbà. Mo tí lé oge bí tó mi jẹ. Mi àná de ju àtàché. Mi ṣe pé jẹ́ kí n súnmọ́ kán lè mọ̀ mí. I don't do it. Àwọn tó mọ̀ mí máa sọ fún yín. Èmi ò ń ṣàtàché. I don't do it. Àbí kò yé yín. Stars ò kí ń struggle láti shine. Ibi tí ìmọ́lẹ̀ bá wà, ibẹ̀ ló máa ti tàn kárí ayé. Èmi ò ní máa ṣàtàché pé ẹ̀jẹ̀ súnmọ́ wọn kán lè mọ̀ mí. No. Orí tó gbé wáyé yàtọ̀ sórí tèmi gbé wáyé. So ìgbà tí màá ti Lizzy sọ̀rọ̀ sọ́njọ́ yẹn, that was it. Mi ìgbà nọ́mbà ẹ̀, bára wa sọ̀rọ̀, chat mọ́, mo ti sọ tèmi, mo ti kó ǹdí ẹ̀. But I kept celebrating her. Ìgbà tó ní ó sọ pé ó bímọ, ó ṣe ìyàwó, mo celebrate ẹ̀, mo send message sí, mo congratulate ẹ̀. Ìgbà tó bímọ náà, mo gbọ́ wọn sọ fún mi, mo celebrate ẹ̀. Ṣé ń gbọ́ mi o? Ẹ máa gbọ́ mi o. So tẹ́ bá fẹ́ judge lọ́sàn yìí, I am not here to defend Lizzy. Mo sọ bí ṣe mọ̀ Lizzy ni. Ó wá jẹ́ ọmọ kan tó lálùbáríkà lára. Ó jẹ́ ọmọ kan tó máa ń gbọ́rọ̀ rẹ̀ balẹ̀. Mo like ẹni tó bá ní ìrẹ̀lẹ̀, ẹni tó bá ní humility, ẹni tó bá humble. Mo lè fi gbogbo ayé mi fún. She's so humble. You need to get close to her. Mo máa appreciate it. Ó náà máa send message ìgbà tó bí mo kí ó dúpẹ́ lọ́wọ́ mi. So ìgbà tá wúyẹ́wúyẹ́ yẹn wá ń ṣẹlẹ̀. Àwọn èèyàn wá send message sí mi pé BJ, mo mọ̀ pé èèyàn yín ni Lizzy o. Ẹ lọ bá Lizzy sọ̀rọ̀. Ó tún ti jáde fún Tóyìn. Èmi ò dẹ̀ ń wo àwọn chat. Kí ló ṣẹlẹ̀? Bó ló ti jáde ẹgbà mi? Kí ló tún ṣẹlẹ̀? Àwọn èèyàn ṣáà brief mi. Ẹsẹ̀kẹsẹ̀ mo pé KB ìjọ yẹn, mo ní KB, ètò èmi ò mọ̀ ìyá ọ̀ṣọ́ ọjọ́ ṣọlọ. Àti máa ń kọ́ bá Lizzy sọ̀rọ̀, KB ló jẹ́ kí n bá Lizzy sọ̀rọ̀. Ṣó ti yẹn, wọ́n ṣe 3-way call. Mo ní KB, ṣe 3-way call, mo fẹ́ bá Lizzy sọ̀rọ̀, mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà wà ń bẹ̀. KB ní òkè. Ìgbà tí KB máa fi pè mí, èmi ti wà lórí chat, KB náà ti ṣe chat. Aṣáà miss ara wa.
ṣé ń gbọ́ mi? Ó wá di àná mo ń gbá wuyewuye pé wọ́n ní ex ọkọ Lizzy wọ́n ní ó ń lọ báwọn bloggers ó ń sọ gbogbo àṣírí tó ṣẹlẹ̀ bla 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 nípa òun àtọkọ ẹ̀ àti Lizzy. Mo ní kílé tí díẹ̀ yìí ṣe báyìí pé ká kọ́kọ́ máa gbé ọ̀rọ̀ family wa wá sórí social media. Èmi ò tiẹ̀ láìkí ẹ̀, èmi ò láìkí ẹ̀. Nǹkan tá bá pè ní ọ̀rọ̀ family ni. Àbíkó yẹn, you don't bring ọ̀rọ̀ family sórí social media. Now, wọ́n sọ pé díẹ̀ yẹn lọ bá àwọn bloggers sí pé ó sọ pé ọkọ òun ò tọ́jú òun. Bí ṣe gbọ́rọ̀ yẹn inú bí mi. Mo náà bò lórí burúkú ni. Èmi ò kúkú nípa wọ́n bí ṣe sọ nìyẹn. Mo náà bò lórí burúkú ni. Mo náà mọ ìyàwó àtọkọ já sílẹ̀. Ṣé tọkọ bá mo ní ṣé tọkọ bá jáyàn sílẹ̀? Mo ní kíyàn pìkẹ́ rẹ̀ kó padà lọ kó túnra ètò ní náà kó bẹ̀rẹ̀ láti ibi tó ti já sílẹ̀. Èwo ni kó máa lọ bá blogger pé òun ò rówó oúnjẹ. That's bullshit. Ipe tọkọ bá ti kú ńkọ́ ṣe bó máa live life ẹ̀. Ọ̀rọ̀ yẹn bí mi nú. Mo ṣáà observe. Mo ṣáà pick points ní gbogbo show tán ṣe. Mi ìwo show point of correction. Ọ̀rẹ́ mi ló wá sọ fún mi. Mo ṣáà pick points. Ọ̀rẹ́ mi ṣáà wò pé àti Bukky ẹ̀ sọ kankan ni. Mo ní náà mi ti sọ̀rọ̀. Mo observe. Ìgbà tó wá di ìjẹta, wọ́n ní gẹ̀yìn sọ pé ebi ń pa àwọn ti lé òun bọ́ta lé. Inú tẹ̀ kọ́kọ́ bí mi wọ́n ló lọ bá Gistlover. Mo ní olè ní gẹ́ọ̀ yẹn. Mo ní lọ bá Gistlover because ó ti mọ̀ pé ìyàwó ọba Ọ̀yọ́ tán lé síta ń jọ sí orí Gistlover lọ ti dáwó fún un. Mo náà wọ́n fẹ́ yẹ kán dáwó fún un. Anyway, ìgbà tí máa fi rí ṣá mo rí pọ́n ní Lizzy ń ṣe show lórí Instagram. Kí ni lady túbọ̀ ta ń sọ o. Mo bá lọ join. Ṣé ń gbọ́ mi? Kò ní dá ayé ìwọ tó ní ìgbà ọmọ abáyẹn. Ayé ò ní dá olórí burúkú. Ṣáwọn ọkùnrin náà kọ́ ni àwọn kọ́ ló lo jìbìtì kiri. Àwọn olórí burúkú tí mo yí mẹ́yẹ bọ̀ lápò ni ìgbà ọmọ mari ikú ló máa pa ìbò ṣe bèrè ìgbà tí màmá rí yẹn olórí burúkú ò lọ gbọ́dọ̀ bá ìwà kí n fẹ́ àṣìírí aláyé bàjẹ́. Is it about marriage? Ní kúure ìwọ tó bá tún kọ́ nǹkan pé ìgbà ọmọ mari ìjọ tí ìyá ẹ̀ àti bàbá ẹ̀ bá kú ni màmá rí. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin àṣìírí. Ṣé mo sunkún pé ebi ọkọ ń pa mí ni? Ó ní kúure fún question tó bèrè yẹn. Coronavirus ló máa pa ẹ́. Indian virus ló máa pa ẹ́. Olóṣì ọmọ àlè. Ẹ̀yin olóṣì tínú yóò dúnú marriage tẹwà tẹ́ ṣorí burúkú kiri. Wọ́n ti dáná bí mi. Anyway, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Mo lọ join chat tí Lizzy ṣe yẹn because I want to hear what she's saying because inú bí mi. Ìgbà tí máa join mo dẹ̀ wo gbogbo nǹkan tó ń sọ. Ó ṣe chat yẹn tán lóòótọ́. Immediately she finished that chat, I called her. I called her straight. She didn't pick up, but she returned my call. And I told her, my dear sister, you don't need all this. You don't need it. I'll be sincere with you. You don't need it. And she made me understand some things. Tí mo lè máa sọ lórí bíbá yìí. Mo dẹ̀ ní okay. My person will always be my person, but that doesn't mean I can't scold you. That doesn't mean I cannot scold you. I cannot tell you the truth. Tó bá ní kí mi mọ́ ni kó má kí mi mọ́. Money after this chat, don't go out again. Money, don't go out. Ṣé ń gbọ́ mi? Ó dẹ̀ lóhun ti gbọ́. Ìgbà tó ṣe chat yẹn níwájú Ọlọ́run àtẹnìyàn, mo ń bú Fọlá because mo wò pé obìnrin olówó máa lọ bá blogger. Ṣé blogger fẹ́ fún ẹ lówó ni? Lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ náà. Lọ ṣiṣẹ́ náà. Tí màá yí bá ti kú ńkọ́. Kí ni ẹ ṣàbí mi nú? Anyway, ìgbà tó dàárọ̀ yìí, ibi iṣẹ́ náà mo wà. Báwo mi ṣe pè mí nìyẹn? BJ kébí ẹ dúró sórí chat yìí o, ẹ jọ̀ọ́ máa pè é. BJ kí ló ṣẹlẹ̀? Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní story omi ti kẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, kí ló ṣẹlẹ̀? Ó ní mọ́mí aláṣọ àdúrà ń play voice note kan. Ìpọ̀kọ̀ Lizzy. Ṣé
nígbà tó rẹ̀ mi máa sọ gbogbo voice note táláṣọ àdúrà play voice note tí bọ̀dà Sọjí play ọwọ́ mi bọ́ ni ṣẹ́rí kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láàárọ̀ yìí ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ẹ jọ̀ọ́ ẹni ẹ̀ṣẹ̀ tí Lizzy bá ṣe yìí ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín bá mi dáríjì ẹ jọ̀ọ́ kò sí bí ọmọdé ṣe lè mẹ́kọ́ jẹ́ tí ò nira lọ́wọ́ ẹ jọ̀ọ́ ẹ̀rọ tó lá ọmọ tó bí sáyé ọmọ tuntun yẹn ẹ bá mi dáríjì ẹ jọ̀ọ́ ẹ lè rí mi o ṣùgbọ́n orí ìkúnlẹ̀ ni mo wà tí mo ti ń bẹ̀ gbogbo yín ẹ jọ̀ọ́ ẹ soft pedal pẹ̀lú Lizzy kan ni mo wá bá sọ̀rọ̀ láàárọ̀ yìí ọkọ Lizzy lèmi wá bá wí mo wá bá wí ni mo lè wá sọ òótọ́ ọ̀rọ̀ mo máa jẹ́ kí Lizzy náà rí òótọ́ ọ̀rọ̀ lórí chat yìí láàárọ̀ yìí èmi ò ní fi gbá kan bọ̀ kan nínú àbí kan tí mo sọ yé yín òótọ́ ọ̀rọ̀ sọ pé ká má sòun òótọ́ ọ̀rọ̀ sọ pé ká má sòun mo máa bá Fọlá wí mo máa bá ọkọ Lizzy Mr. Lawal wí a lè bá Lizzy wí obìnrin ni Lizzy ó lè ṣẹlẹ̀ sí anybody ó ti ṣẹlẹ̀ sí èmi náà rí kò sẹ́ni tí ò lè wọ páńpẹ́ ọkùnrin àní wọ páńpẹ́ ọkùnrin ó lè ọkùnrin tí ò níṣẹ́ lọ́wọ́ ní lórúkọ Jésù àbí kò yẹ yín ní kó sí páńpẹ́ ọkùnrin ayé ò ní tìyín societal force kò ní sún yín lọ fẹ́ tí ò jẹ́ kẹfẹ́ kò ní sún yín lọ fẹ́ aláìníṣẹ́ lọ́wọ́ ọkùnrin. Am I communicating? Mo máa fọ́ gbogbo table, máa fọ́ gbogbo lé table láàárọ̀. I don't care. Lizzy is my sister. I will talk to her. I'm not going to call her behind the camera and talk to her. Nínú VN yẹn. Ṣé ń gbọ́ mi? Nínú VN yẹn. Nínú voice note yẹn. Mi mo bá ṣe ń sọ̀rọ̀. Ẹ lọ gbọ́ voice note yẹn lọ́dọ̀ bọ̀dà Sọjí. Kẹ́dẹ̀ lọ gbọ́ lọ́dọ̀ mọ́mí aláṣọ àdúrà. Nǹkan tí mo deduct nínú voice note yẹn. Ṣé ń gbọ́ mi? Lizzy wanted love. She found love. She never knew the guy was a play guy. She never knew the guy. Lizzy ò mọ̀ pé bọ̀bọ́ yẹn ó ní plan B. Ẹ má jẹ́ ká bú Lizzy o. Ẹ má jẹ́ ká bú Lizzy. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Don't worry, Àyìnkẹ́ Ọlọ́runjẹ̀dàlọ́. Don't worry. I'm gonna settle Lizzy and Toyin. Kò ní sí jà nǹkan tó jẹ́ kí ìyá Ìsábọ̀dù ṣe nìyẹn tó jẹ́ pé wọ́n wá fún Lizzy. Ṣe bá gbàlagbà là ń pè yín. Ọmọdé méjì ìjà ó jẹ́ kí parí ìjà ni. Kò jẹ́ kí tó máa tápó sí ìyá. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn Ìsábọ̀dù ẹ fìyà lẹ́sìn mi ò tí ì rọ̀rọ̀ ìyá sọ. Ọkọ Lizzy mi wá bá sọ̀rọ̀ láàárọ̀. Lizzy ń wá ìfẹ́. Ẹ̀yin olórí burúkú iná dẹ̀ lè máa ń tiyàn kiri. Ẹ̀yin olórí burúkú ilẹ̀ máa ń tiyàn kiri. Ìtorí mo ti bẹ̀rẹ̀ chat láàárọ̀ yìí. Gbogbo yín ti sọ pé ìgbà wo ló máa marry ẹ̀ ní kú. Àní tí ìyá ayé àti bàbá yín bá ti kú. Ìgbà yẹn ni máa marry. Àbí kò yẹ yín? Lizzy ó ń wá ìfẹ́ ní bí gbogbo obìnrin ṣe ń wá ìfẹ́ òótọ́, ìfẹ́ àìṣẹ̀tàn. According to the voice note. Ṣé ń gbọ́ mi? If you come and ask me stupid question here, I will block you. Kẹ́kọ̀ọ́ rí burúkú dànù. Mi ìsọ̀rọ̀ tó yàn àti Lizzy. Anything tó bá transfer láàrin wọn, a máa parí ẹ̀. Nǹkan tí mo mọ̀ nìyẹn. Ẹ kó ṣì lọ. Ọ̀rọ̀ Mr. Lawal mi wá sọ mí báyìí. Àbí kò yé yín? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Lizzy ń wá ìfẹ́ bí ọmọbìnrin. Mr. Lawal dẹ̀ wá sí, ó rìn sásìkò. Ó fi pé òun lè love ẹ̀. Anybody can fall in love. Ẹ má ever sọ pé kò lè ṣẹlẹ̀ sí. Kò sẹ́ni tí ó lè ṣẹlẹ̀ sí. Kò sẹ́ni tí ó lè ṣẹlẹ̀ sí. Now Mr. Lawal ọkọ Lizzy. Mi mọ̀ bó ṣe pàdé Lizzy mi ìdẹ̀fẹ́ mọ̀. Ó meet Lizzy. Ó rí bí ọlá ńlẹ̀, ó rí owó ńlẹ̀. Ṣé ibi tí Mr. Lawal yóò tẹ̀? Mo sọ yóò Lizzy. I will come for your husband this afternoon. I will come for him. I will tell him the truth. And not your husband alone. Gbogbo ọkùnrin tí ó bá ti níṣẹ́ lọ́wọ́. Gbogbo ẹ̀yin olórí burúkú ọkùnrin tó yẹ pé obìnrin ló máa bọ́ yín. Ẹ̀yin olóṣì. Tó yẹ pé oko yín lẹ fi ń da ìlú rú kiri. Ṣé ọdún tó kọ Lizzy ò tẹ̀sí kọ́kọ́ jọ èmi lójú mo sọ́rí o.
ìgbà tó ti jẹ́ pọ́kọ Lizzy ló kó lọ bá Lizzy ẹ̀yin ará Ìbàdàn mo sọ́rí o nǹkan tára Oǹdó ò lè ṣe nìyẹn kí ará Oǹdó yẹn máa ṣàlẹ̀ jẹ kó máa tọrọ jẹ nínú yàrá kan ó máa sọ fún ẹ agídí Oǹdó agídí ló máa pa wá á sọ fún ẹ pé àbíkò yìí á sọ fún ẹ pé kàkà kó òun kó wá sínú ilé ẹ̀rọ ló máa kó wá sínú òun kàkà bẹ́ẹ̀ kó kó òun lè yẹ kẹjọ lọ gba ilé mi ṣẹ́rí Lizzy Anjorin ṣó mọ́ bí tí àpọ́nlé ò ti lè sí fún ọkọ ẹ̀ ìgbà tó ti jẹ́ pé òun ló kó wá bá ẹ̀ fair enough you cannot leave your house to go to him you can't ṣorí ìgbà yẹn náà ti kọ́kọ́ ní pọ̀ ọkùnrin yẹn lé ọkùnrin tó bá lọ kó bá obìnrin nílẹ̀ Yorùbá kò sí nǹkan tẹ́lẹ̀ pé if you come tell us it's Dangote people no go believe you let him be the one feeding you people will not believe you the fact that he has come to live with you reverse used to be the case am I communicating wọn ò lè pọ́nlé according to voice note mo ń gbọ́ lẹ́dọ̀ ọ̀bọ̀dá Sọjí ní ọ̀sán yìí mo ń gbọ́ tí ẹ fi ọkọ Lizzy tó bá jẹ́ pé wá play Lizzy ni sórí èmi personally máa drag yẹ ò ní ṣerú ẹ̀ mọ́ èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ̀yìn mo yìí ní kó bá mi ṣe findings mi Mr. Lawal ẹ bá mi pè wọ́n kó bọ́ síbí Mr. Lawal tí n bá ṣe findings mi tó jẹ́ pé ó lọ lo jìbìtì fún Lizzy níṣẹ́ máa drag ẹ̀ máa tì kábọ̀ yín lójú máa ṣe ní yàmàyàmà olè ló ń pè bẹ́ẹ̀ olè àbíkọ tí mo sọ yẹn ìgbà tó ti jẹ́ pé nǹkan lẹ kọ́kọ́ lọ kó bá Lizzy yẹn ẹ ti disappoint ara yín ẹ bá mi dìé mú number 1 number 2 but that's what you play voice note yẹn ẹ lọ gbọ́ voice note yẹn mi ní fóònù méjì mo bá play fún yín nínú voice note yẹn ọkọ Lizzy sọ fún girl yẹn pé ìyẹn ex ẹ̀ Fọlá ó sọ Fọlá pé ó ti fẹ́ gba visa fún mi ìní sùúrù bàbá kó má bá yàn kọ́kọ́ so ó ti show pé plan work ni ṣé gbogbo yín gbọ́ mi ọkọ Lizzy ò love Lizzy but just because of what he wants to get from Lizzy ó ń play game Lizzy ọlá inú kan ọlá ìfẹ́ kan ló fi fẹ́ ìwọ ọkùnrin burúkú tí bá mú ẹ àdí kí n lọ kó lọ jẹ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí lóòótọ́ ni fẹ́ ẹ sáré kàbàkàbà Mr. Lawal ẹ jẹ́ máa sọ̀rọ̀ mi lọ now Lizzy wá rò bóun ti rí ìfẹ́ àṣé Mr. Lawal ó sọ fún Fọlá pé òun ti rí gold digger òun ti rí Lizzy o Lizzy Anjorin popular lady ni o she's influential o ìwọ má sọ̀rọ̀ tó bá ti corporate ara ẹ̀ la máa ti kọ́lé ara ẹ̀ láti máa ra mọ́tò ara ẹ̀ láti máa ní gbogbo nǹkan ọkùnrin yóò máa burú o ìtúrẹ́ mo ṣe sọ fẹ́ obìnrin pé kò sẹ́ni tí ò lè ṣe àní kó sọ́fìn ayé àní kó sí páńpẹ́ ayé Mr. Lawal wá sọ fún Fọlá you are a very stupid girl àdàbí tó bá mọ̀ pé Mr. Lawal fẹ́ lọ play Lizzy ni owó ló ta fẹ́ owó ló ta ìfẹ́ Fọlá ó mọ̀ pé ọkọ ẹ lọ bá Lizzy ó mọ̀ náà ìwọ náà fẹ́ live big life ó mind kọ́kọ́ ẹ lọ do ó mind kọ́kọ́ ẹ lọ fẹ́ the fact pé mo wá fún ọtílé you are not a good woman gbogbo yín jọ ń play ara yín ni àbí kò yé yín ìwọ náà mọ̀ pé ọkọ ẹ ó fẹ́ lọ bá Lizzy ni why tó fi gbà fún ìfọ̀kànbalẹ̀ àti sùúrù kò síbi tí òun gbéyàn dé ó dàbọ̀ ọkọ tí mo ní mo nífẹ̀ẹ́ sí kó wá sọ fún mi pé òun rí olówó kan o òun fẹ́ lọ fẹ́ ìwọ ṣáà dúró síbí màá kó lọ bá
ó máa gba visa fún mi, ó máa tọ́jú mi. Ṣó mọ̀ pé kò sí nǹkan kan, ẹ lọ gbọ́ voice note tọkọ Lizzy sọ. Mo dẹ̀ ń sunkún, ojú dẹ̀ ń tì mí. Mo dẹ̀ wà disappointed. Àwọn èèyàn ní Fọlá wà àwẹ̀. Ṣẹ́ṣẹ́ pé Fọlá wà àwẹ̀ ṣá. Only Fọlá is not Mr. Lawal's ex. They are still together. Exactly. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín lẹ́ni, mo ti ṣe show rí nígbà tí máa ń ṣe show. Gbogbo obìnrin tó bá náwó fún ọkùnrin láyé yìí. Ọkùnrin ò rí ní àsìyàwó o. Ó ń rí wa as ìyá wọn. Ṣàrí bí Lizzy ṣe ń náwó fọ́kọ ẹ̀yẹn. Kó má yà yín lẹ́nu pé Mr. Lawal gan máa love Fọlá ju Lizzy lọ. Ṣé gbọ́ mi abẹ́ náà? Gbogbo obìnrin tó bá náwó back to back fọ́kùnrin. Ọkùnrin òkìrí wà síyàwó wọn o. Ìyá mi náà máa pè yín. Ìyá mi because wọ́n rí yín àsì ìyá wọn ni. Àwa yà yín lẹ́nu pé ẹni tí ò náwó fún wọn rárá. Òun ló máa love. Nǹkan tó ṣẹlẹ̀ sí nǹkan nìyẹn. Lizzy is not buying her husband with money. Lizzy thought she found love. Lizzy made him. Lizzy picked him from grass, from nobody to somebody. It is just a pity. Ẹ má blame Lizzy. Ṣé Lizzy tó jáde tó bọ́ta tó sọ̀rọ̀. Ọkùnrin olórí burúkú ni wọ́n. Òun ló bá ti Lizzy pé lọ́jà fún mi. Meanwhile, ẹ wo àná voice note tí Mọ́mí Aláṣọ Àdúrà play. Àná ló ìṣẹ̀lẹ̀, àná tí Lizzy ń jà lọ́wọ́. Àbíkọ́ yín. Okay, mo ti gbọ́ wọ́n ní Fọlá ò mọ̀. Mo ti gbọ́, ẹ jẹ́ kí n gbà pé Fọlá ò mọ̀. Okay, mo ní bú Fọlá mọ́. Àná tí Lizzy ń jà lọ́wọ́. Àṣé Mr. Lawal ti pe Fọlá. Ó ti pe Fọlá pé mo ń bọ̀ wá rí ẹ. Ẹ wo bí ọmọ Fọlá yẹn ṣe ń bá sọ̀rọ̀ with respect. Ẹ wo tone. Sister Kawo Peter ẹ bá mi sọ fún wọn kọjọ ẹjọ ẹjẹbùrẹ ẹ má bú Lizzy mọ́, kò sí nǹkan kò sẹ́ni tí ò lè ṣe ẹjọ. Gbogbo yẹn lọ gbọ́ voice note. Mo ti gbọ́ ẹ sọ pé Fọlá ò mọ̀, mo ti gbọ́. Gbogbo yẹn lọ gbọ́ voice note. Ẹ lọ gbọ́ voice note. Tí Mr. Lawal tó fi bá Fọlá sọ̀rọ̀. Ẹ wo ọmọ Fọlá yẹn tún fún ní respect. Ṣé kí n ṣọ́ọ̀kì Mr. Lawal yìí ń do Fọlá? Tó bá lóhùn òdo, kó jẹ́ kí n gbá ilá síta kó fi búra. Tó bá lóhùn òdo Fọlá. Ó kàn dùn mí ni, ó ti jẹ́ kí sister mi ẹ̀gbọ́n mi dògo. Yeah? Yes, you're only up till 2. It's 3 o'clock now. No. Ẹ má bínú gbogbo yín, ẹ má bínú. Now, gbogbo yín ẹ lọ wo fídíò tí Mọ́mí Aláṣọ Àdúrà tó ń sọ pọ́n play. Ẹ lọ wo tone tí Mr. Lawal. Ṣé ń gbọ́? Ẹ lọ wo tone tí Mr.
Mr. Lawal tó fi ń bá ọmọ Fọlá yẹn sọ̀rọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ mo ń bọ̀. No, and you alone that she won't do it, don't worry. She won't do it, she won't do it. Ẹ má worry, ẹ fi Tóyìn àti Lizzy sílẹ̀, wọ́n máa settle jà wọn, a máa settle fún wọn. Ṣé ń gbọ́, ẹ má worry. Ẹ lọ wo tone tí Mr. Lawal fi ń bá Fọlá sọ̀rọ̀ lánàá yẹn. Ó wá sọ pé kẹ́dà àlàyé kọ́kọ́ máa gbọ́, ṣé kí shock yín gbogbo yín. Àtòrí nǹkan ṣe nǹkan lọ́lọ́run. Èèyàn kan ní, see your supervisor don't see you for toilet. No, me in toilet, you know for me in toilet. Me in toilet. Ṣé ń gbọ́? Ó sọ pé ibi kan wà tí Mr. Lawal sọ pé má worry, wàá dó ọkọ ẹ. Mr. Lawal. Mr. Lawal, ẹ má bẹ̀rù Ọlọ́run. Ẹ tó bá ti rọ́kùnrin tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ náà àmàlà ló fi ń jẹ lórí chaati. Ẹ ti mọ̀ náà kó ní jẹkújẹ látẹnujẹ ni. Lizzy má bínú o, àbúrò mi ni ẹ o. Àbúrò mi ni ẹ o. Mi lè lajú mi lẹ̀ kí tàbí bọ́ kó bọ̀. Ó ti ṣó pé Jẹ̀mílì ó nífẹ̀ẹ́ Fọlá. Owó ló lọ gbà lọ́wọ́ Lizzy. Ayé mà burú o. Ayé mà níkà o. Ẹ lọ gbọ́ voice note ọ̀dọ̀ Sọjí, ẹ lọ gbọ́ voice note ọ̀dọ̀ ọmọ mi aláṣọ àdúrà. Ọwọ́ mi bọ́ láàárọ̀ ẹ̀ mo wà ń bí iṣẹ́ mo ò lè ṣiṣẹ́. Ó rẹ̀ mí sára, mo ní kí ló dé? Ayé ṣe níkà báyìí. Mo láyé ṣe níkà báyìí, kí ló dé? Mr. Lawal, kí lobìnrin ń wá tí Lizzy ò fún ẹ? Wá dẹ̀ sọ fún Lizzy jọ, mo níyàwó tí mo nífẹ̀ẹ́ o. Ní a lè fẹ́ra délédélé. Olè, ọ̀lẹ. Ṣé kí tọkùnrin bá ti wà tí ò bá ti níṣẹ́, tí ò bá ti ní. Èmi mẹ́pọ̀ ọkọ mi gbogbo nǹkan tí Lizzy sọ pé ó nìyẹn. Èmi náà lè ṣe. Gbogbo nǹkan tí Lizzy ṣe yẹn, èmi gan lè ṣe fọ́kùnrin. Àwọn tó bá mọ̀ mí á sọ fún yín. Àbí kan tí mo sọ yẹn yín. Àwọn tó bá mọ̀ mí á sọ fún yín. Nǹkan tí Lizzy ṣe kò sẹ́ni tí ò lè ṣe. Kò sẹ́ni tí ò lè ṣe. Ẹ jọ̀ọ́, àwọn kan ní kí n ní sùúrù kí gbọ́ gbogbo voice note. Kí ló tún fẹ́ kù tí mo fẹ́ gbọ́ nu voice note? Ìgbà tọkùnrin ti sọ pé dúró ti lóyún fún mi. Ó ti lóyún fún mi, ó ti fẹ́ gba visa lóyìnbó fún mi. Ní sùúrù jẹ́ kí gbogbo plan wá work. Ẹ jọ̀ọ́, kí ló tún kù tẹ́tù ní kí n lọ gbọ́? Ẹ ṣe burú léèyàn báyìí. Ọkùnrin tó ti sọ gbogbo yẹn, ó ti sọ pé kò nífẹ̀ẹ́ obìnrin tó wà pẹ̀lú ẹ̀. Owó obìnrin yẹn ló fẹ́ gbà á. Okay, wọ́n ní Lizzy jù mí lọ. Okay. Get any. Àbí ẹ̀yin ò rí from the angle tèmi ti ń rí ni. Mr. Fọlá, you think Mr. kí ló kọ Lizzy, Mr. Lawal, you think you can eat your cake and have it? You can't. Èyàn ń jẹ méjì lábọ́ àlàdé. Èyàn kì í jẹ méjì lábọ́ àlàdé. Ó fẹ́ máa gbowó Lizzy, ó fẹ́ máa dó Fọlá, ó fẹ́ máa fẹ́ wọn pọ̀. Wọ́n tún wá mú ẹ lọ registry. Ṣé dé rí o, ṣé kí n ṣọ́ọ̀kì yín lọ́sàn-án? Irú ọkùnrin bí Mr. Lawal yìí tó bá wá yá, Ọlọ́run má jẹ́ kó pa ọ̀tá Lizzy. Ọmọ pani. Tí Lizzy bá ti forúkọ ẹ̀ sí will tó ti gbé gbogbo ayé ẹ̀ ní lọ́wọ́. Ọmọ pa Lizzy ni kó rí ọmọlọmọ má gbàbọ̀dé. Nǹkan tó méjì máa ṣe tó bá yá nìyẹn. Ọmọ pa Lizzy ni. Because ó ti forúkọ ẹ̀ sí iṣẹ́, ó ti forúkọ ẹ̀ sí gbogbo nǹkan láyé yìí. Ó máa make sure, ó máa kí wọ́n American film ni. Èmi ò wá àwọn Yorùbá film olórí burúkú yín yẹn o. American film, nǹkan tó ṣẹlẹ̀ gangan. Mo ti wò nínú film America rí. Wọ́n pa obìnrin yẹn ni. Girlfriend, ìyàwó yẹn àti ọkọ ẹ̀, wọ́n pa obìnrin tó ń kówó fún màá yẹn. Wọ́n pa. Mr. Lawal never loved Lizzy. Exactly.
ti fi wí ní Mr. Lawal ó ti gbogbo nǹkan tó wá náà nìyẹn Lizzy Mr. Lawal máa ṣe débi pé gbogbo ìgbésí ayé ẹ̀ ló máa gbélé lọ́wọ́ tó bá wá gbélé lọ́wọ́ tán wọ́n wá ṣe bó ṣe wọ́n lè sọ̀yàn di wèrè wọ́n lè pààyàn máa tẹ́mi wò yìí ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Lizzy àti Tóyìn jà Ọlọ́run mọ̀ nǹkan ṣẹ́rí ọlá ìfẹ́ tí Lizzy ní sí Lawal ọlá ìfẹ́ tó ní sí Mr. Lawal àti ọlá inú kan ló jẹ́ ká ṣe rí Mr. Lawal tú ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ mú ògùn jẹ àbí kan tí mo sọ yẹn ó ṣe jẹ́ sí ní ìyàwó Mr. Lawal jáde síta Tóyìn ní Lizzy bọ́ta wá bá ìyàwó Mr. Lawal sáré kiri ó tú gbogbo àṣírí Ọlọ́run tí ò fẹ́ jẹ́ kí ìyà jẹ Lizzy ni Ọlọ́run tí ò fẹ́ jẹ́ kí Lizzy ṣàṣedànù ni money àtòrí nǹkan ṣe nǹkan okay Sister Tolani sọ pé BJ I have a question for you. Lizzy said she has been friends with Mr. Lawal for years. Ẹ fi Auntie Tolani ṣé kí ṣọ́ọ̀kì obìnrin ni gbogbo wa náà gbogbo wa máa bọ́ta máa cover ọkùnrin yẹn up náà tí n bá mọ ọkùnrin lẹ́nu ṣe expect kí n bọ́ta kí wọ́n sọ fún pé èmi ni mo mọ ọkùnrin yẹn ni wọ́n lè ti mọ́ra ti pẹ́ but Lizzy ló ń tọ́jú lé Lizzy ló ń ṣe gbogbo nǹkan àṣírí ti tú lẹ́ni náà àṣírí ti tú ẹ wo gbogbo ọ̀rọ̀ tí màá yí sọ síta ojú dẹ̀ ń tì mí mọ́ ànínú ibi iṣẹ́ mo dẹ̀ sunkún mo dẹ̀ lọ sunkún mo ní kí ló dé táwọn ọkùnrin rí báyìí ẹ jẹun àwọn ẹ̀jẹ̀ tọ̀sán àrí kí á tẹ́ àmàlà fún yín ẹ̀jẹ̀ bọ̀kọ̀tọ̀ ẹ̀jẹ̀ ṣàkì wọ́n á wáṣọ sí yín lọ́rùn wọ́n tún ṣí kálọ̀tì fún yín wọ́n tún ṣí káwọ̀ṣì fún yín kí ló dé Mr. Lawal kí ló dé ẹ padà lọ bá Fọlá Lizzy náà dẹ̀ tí mo bí tẹ́ ẹ lọ ó bá mú yín lọ registry. It is not about registry, my dear sister. It is not about registry. Ṣé kìí ṣọ́ọ̀kì yín òbí mo fọkùnrin sọ pé kó lọ́ọ̀bẹ ọkùnrin mọ ẹ lọ registry sọ pé kó lọ́ọ̀bẹ ọkùnrin ló mọ ẹ tó lọ́ọ̀bẹ ọkùnrin ló mọ bí tí àtẹ wà ó máa pa Lizzy sára ni ó máa pa sára ó máa pa sára ó máa pa sára ọkùnrin tó lè sọ pé ó ti fẹ́ bá mi gba visa Mr. Lawal bẹ́ẹ̀ lè ṣe useless tó ni bẹ́ẹ̀ lè ṣe níláárí tó ni visa èlò ló ń gba visa àdàfin àti wùmíwùmí Ọlọ́run fẹ́ jẹ́ káṣírí tú ni lọ́lọ́run ṣe tètè jẹ́ káṣírí Mr. Lawal tú síta báyìí káláṣírí yóò tètè tú síta ó máa pa Lizzy sáyé ó máa pa sáyé ni ó máa pa sáyé ni tó bá ti gba gbogbo nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ wọ́n máa sọ pé ń gbọ́mọ lọ́wọ́ kiri o wọ́n ń gbé kiri o ẹ̀rí tọ́lọ́ ló ń fẹ́ lọ ṣe sọ́wọ́ géètì tó fẹ́ ṣe gbogbo ẹ̀ ó ti gán abẹ́rẹ́ ìgbà tó gán abẹ́rẹ́ tí ò kọ́kọ́ jẹ́ kọ́mọ yẹn bí kó lóyún yẹn á ti wò pé ọmọ yóò ní ṣe nǹkan tí mo fẹ́ o abẹ́ ẹ̀gbọ́n ni ó ti lóyún fún mi ó máa gba visa fún mi I'm disappointed. Gbogbo yín. Gbogbo yín àti bí kékeré ní kẹ́tì máa wà àwọn ọmọkùnrin yìí o. Mo máa sọ kíní kan fún àwọn èèyàn. Ọmọ mi. Latest iPhone mo gbà fún. Èmi àti ẹ wá ní misunderstanding. Ṣé pé latest iPhone yẹn ó kọ sí mi lọ́wọ́? Ó kọ sí mi lọ́wọ́ sọ pé mo fẹ́. Ṣé mo wáyé inú mi dẹ̀ dùn ó sọ pé you cannot buy my son ó lè buy ọmọ mi ọkùnrin tó jẹ́ pé tó bá ti lè buy ọkùnrin olórí burúkú tí ò lálùbárí kalẹ̀ ni ọkùnrin tó jẹ́ pé tó bá ti ń fún ló ń gbà lọ́wọ́ obìnrin ló ń gbà ilẹ̀kùn tí ẹ gbà ní ẹ bá fẹ́ rọ ọkùnrin bẹ́ẹ̀ yẹn ọkùnrin tó bá gbà lọ́wọ́ yín ìjọ tí ò bá sí mọ́ àtúndọ̀ bẹ́ẹ̀ lòmí bó tiẹ̀ wà lọ́wọ́ yín gan afẹ́ gbà bí afẹ́ gbà lọ́hùn afẹ́ gbà lẹ́wíwẹ̀. No, má sọ pé Lizzy ń wọ́kọ̀ tipátipá Lizzy ò wọ́kọ̀ tipátipá ó lè ṣẹlẹ̀ sí everybody. Èèyàn kan sọ pé but Lizzy should know this will happen. Ẹ má sọ bẹ́ẹ̀ torí kò tí ì ṣẹlẹ̀ sí yín ní ìyá mi. Tó bá ṣẹlẹ̀ sí yín ọkùnrin ló manipulate jù láyé especially tó bá mọ̀ pé ẹ wà nínú ìfẹ́. Tí ọkùnrin bá mọ̀ pé ẹ yóò fẹ́ àwọn ó máa ní kẹ́ lọ pàyà yín tẹ́ máa fi pàyà yín ẹ̀ nímọ̀ ṣé gbogbo ètí Lizzy ń ṣe yẹn bọ̀bọ́ yẹn ló wà ń díẹ̀
ó dẹ̀ ti Lizzy ó dẹ̀ lọ bá Fọlá sọ nǹkan mi. You are a wicked man, Mr. Lawal. Tó bá ti láwọn ará Ìbàdàn ṣé káwọn ará Ìbàdàn mi ẹ má jẹ sọ. Ẹbí ẹ̀gbọ́n voice note yẹn ni ṣé mi nìkan ni mo gbọ́ ni. Ẹ lọ gbọ́ voice note yẹn ó ti lóyún ó máa gba visa fún mi mo máa travel. Voice note yẹn wà ní ọlọ́wọ́ gbọgbọrọ ó dẹ̀ wà lọ́dọ̀ ọmọ mi aláṣọ àdúrà. Mr. Lawal, Mr. Lawal, Mr. Lawal, ẹ̀mẹ́ta ni mo pè yín kò ṣe ìpè ọ̀run ìpè ayé ni. Mr. Lawal, mo yìí ṣe àwọn findings kan ní jẹ́ tán. Ẹ̀yin ni máa fi ṣàríkọ́gbọ́n fún gbogbo ọkùnrin tó kù. Because genuinely lọmọ yẹn nífẹ̀ẹ́ yín. Genuinely ló gbé gbogbo ayé ẹ̀ fún yín. Wàá gba gbogbo nǹkan ọmọ lọ́mọ tán. Sell out. That VN was sell out. Mommy ẹni aláṣẹ kìí ṣọ́ọ̀kì yín. Lizzy kan lè mọ̀ kó ṣe lẹ́yìn tí ó mọ̀. Obìnrin ni wà náà. Voice note yìí ò dára rárá kò ṣe gbọ́ sétí. Ó bad, ó terrible. Mr. Lawal, ó jẹ́ kẹ́ fọwọ́ bojú ni. Ó jẹ́ kẹ́ fọwọ́ bojú. Èmi náà ti mọ̀. Lizzy, àwọn kan ní Lizzy force ara ẹ̀ sórí bọ̀bọ̀ yẹn. Èèyàn kì í force ara yàn sọ́kùnrin. Ó lè lọ́kùnrin yẹn ó lè. Owó Lizzy ló lọ gbàṣẹ́. So tí bá force yín pé kẹ́ wá dó mi sìn. Tó kò yín ò bá lè sí mi ṣé mo fẹ́ force oko yín wọnú òbò mi ni. Let's be real. Lizzy ò force ara ẹ̀. Bọ̀bọ̀ yẹn rí Lizzy, ó rí pé fine. Òun lè dí ìgbìn kan lára ẹ̀. Ó tún máa tẹsẹ̀ lébọ̀. Ó tún tẹsẹ̀ lébọ̀. Ó tún tẹsẹ̀ lébọ̀. Ojú lásán kọ̀. Ṣé o bó Lizzy is not desperate. Bọ̀bọ̀ yẹn ló sọ di bẹ́ẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀. Lizzy gbogbo ara ti mọ Lizzy náà kó tó meet bọ̀bọ̀ yìí. She is hardworking. She has been made desperate for what? Ṣókó ló fẹ́ dó ni tí ò lè rí tó. Bọ̀bọ̀ yẹn ò hard mọ́ Lizzy. The only thing tí Lizzy gbà lọ́wọ́ ẹ̀ lọ́mọ. Ẹ má jẹ́ ká tán wá wà. Kò ṣe pé wá make Lizzy. Kò ṣe pé wá fún Lizzy lórúkọ. Òun gan ló wá fi Lizzy gan kàbà. So kí ló tẹ sọ pé Lizzy force ara ẹ̀ lé lọ́wọ́. Lizzy has been made. Lizzy is hardworking. Lizzy, she's influential. So ẹ má sọ pé Lizzy force ara ẹ̀. Bọ̀bọ̀ yẹn ló rí ẹ̀fọ̀n lábàtà tó yọ̀bẹ tì í. Ìtòyè mo ṣe bẹ̀ gbogbo yẹn ẹjọ́ torí Ọlọ́run. Ẹ soft pedal fún Lizzy. Ẹjọ́. Ẹ má bú Lizzy kò sẹ́ tí ò lè ṣe. Ó lè ṣẹlẹ̀ sí ẹ, ó lè ṣẹlẹ̀ sí mi. When it comes to ọkùnrin smart gan. Wọ́n máa lo oògùn, wọ́n máa lo gbogbo ẹ̀. Àbí kò tí mo sọ yín. Ẹjọ́. Fọlá. Ó sọ pé ó mọ̀ lóòótọ́, but eventually ó wá mọ̀. Ọkọ tó bá nífẹ̀ẹ́ kò ní fiẹ́lẹ̀ tó dẹ̀ jẹ́ kó mọ ẹni tó lọ ń dó. Kò ní fiẹ́lẹ̀. I'm not here to fault anybody. Fault wo ni Lizzy ní ẹ sọ fún mi. Ṣé ó ní fault pé ó fẹ́ Mr. Lawal mi? Ṣé bó mo bẹ̀rẹ̀ chat sí tó lórí book kan sọ fún mi pé ìgbà wo ni mo máa marry. Ṣé tí bá ń gbọ́ ti gbogbo yín kò lọ́kọ. Ṣé mi náà ní lọ gbọ́ lórí book ọkùnrin kan sílé tó máa jẹ́ pé àmàlà mi àtàṣọ mi ló máa wọ̀. Ṣé mi ní lọ gbé sílé? Ipe tó wọ́n ti sọ pé mo lọ́kọ. Obìnrin gbọ́dọ̀ jẹ́ kó rí ẹ pé.
A gbọ́dọ̀ jẹ́ kó rí wá pé. Get Lizzy lè mọ̀ pé bọ̀bọ́ yẹn níyàwó mẹ́ta. Ẹ má doubt me. Àní kò ń ṣojú lásán. Of course, what Lizzy knows. Bọ̀bọ́ yẹn ò ní nǹkan kan, mo sorry láti sọ. Lizzy má bínú o. You be my blood. Lizzy made him from nothing to somebody. Gbogbo tí Lizzy wá ń sọ yẹn, mi náà máa sọ bẹ́ẹ̀. Ọkọ mi ló ra mọ́tò fún mi, ọkọ mi ló kọ́lé fún mi. Ṣebí tó díké sọ bẹ́ẹ̀. Ṣé fẹ́ gbọ́? 99% of our celebrity, àwọn ló ń ṣe fọ́kùnrin. So tí Lizzy ò ń ṣe àkọ́kọ́. So don't come for Lizzy. Ẹ fi Lizzy sílẹ̀. Ọkùnrin ó lè ní ká bá wí. Ṣebí tó díké náà sọ. Ọkọ òun ló ra mọ́tò fóun, ọkọ òun ló kọ́lé fóun. Ìgbà táṣìírí máa tú. Ṣé òun náà kọ́ ló bọ́ta tó tú gbogbo àṣírí? 90% of gbogbo àwọn celebrity tẹ̀ ń wò yẹn, they are liars. They just come out to tell you what is not happening in their lives. They are liars. Àbíkọ́ tí mo sọ yín, gbogbo wọn ló fẹ́ ọkùnrin tó náwó fún. Kò ṣe Lizzy nìkan. So don't go for Lizzy. Àbíkọ́ tí mo sọ yín, gbogbo ìtẹ́ sọ pé Lizzy sọ pé kó lọ ṣe DNA yẹn. Ṣé fẹ́ gbọ́? Mr. Lawal gan ló sọ fún Lizzy nǹkan tó máa sọ. Mọkùnrin ṣá, òun ló máa sọ lọ bá mi sọ o, lọ sọ o, ó máa tán Lizzy. Àbíkọ́ tí mo sọ yín, kò ń ṣe Lizzy náà, kò ń ṣe Lizzy. Gbogbo tí Lizzy bọ́ta tó sọ pé lọ ṣe DNA yẹn, ọkùnrin ló wà ń díẹ̀, bọ̀bọ́ yẹn ló máa wà ń díẹ̀, òun ló máa push Lizzy kó lọ sọ. Ẹ lè imagine àná yìí ó dẹ̀ pé girl yẹn, Lizzy dẹ̀ ń já ń ta lọ́wọ́, ó dẹ̀ ń pé girl yẹn pé ó ń bọ̀ wá rí ìtorí ọmọ ni o. Ṣé Lizzy tó yìí sọ pé kó lọ ṣe DNA, ìwọ ọkùnrin ti confirm pé ìtorí ọmọ ló ṣe bọ̀ wá rí. Lizzy bọ̀bọ́ yẹn yìí ń do Fọlá, tó bá lóun ò kó bọ Fọlá jù kó bọ́ta kó wá fi ayélujára làbúrà. Lizzy ilé ò ní dàrú o. Gbogbo kan tó bá ní kó fi ọkọ ẹ̀ sábẹ́ o lè ló wá jà, ṣùgbọ́n mú sábẹ́ kó sọ di dìde rìn. Àbí kò yẹ Lizzy? Èmi ò sọ pé èso ní tún yín ká o, ṣùgbọ́n alátiṣe ló mà ti ṣe ara ẹ̀. Thank God ó ṣàṣedànù. Ọmọ olóríire, ọmọ mi alálùbáríkà, grandson mi, godson mi, ó jáde láti bẹ̀. Ó ṣàṣedànù. Olúwa ṣeun, ó ṣàṣedànù. Ó gbé sí owó tó ná. So kò lè bọ́ta lọ́la kó sọ pé òun kò náwó ẹ̀, kò jàmàlà lásán, kò wọṣọ lásán, kò wọ bàtà lásán. Àgbà lára ẹ̀ padà, àgbà ọmọ mi lára ẹ̀ padà. But Lizzy, Yorùbá sọ pé tó bá kọjú sí ẹ kó pa, tó bá kẹ̀yìn sí ẹ kó pa, tó bá kù wọ nìkan kò tú èrò ara ẹ̀ pa. Àbí kò yẹ Lizzy? Àbí kò yẹ? The guy never loved you, my sister. He never loved you. He will be taking picture, he will be holding you, he will be kissing you. My sister, all is game. Men are very good when they want to play games. My sister, I will tell you, he is not. He knew what he was doing. Ọlọ́run dẹ̀ ló jẹ́ káṣírí tú. Lizzy, Ọlọ́run ọba tó jẹ́ pọ́ládún kan tó fi ń ṣe fara ilé tó ń ṣe fara ta, òun ló jẹ́ káṣírí Mr. Lawal tú sí ẹ lọ́wọ́. Don't come out. You know I sent you a message. If you come out to make a video or to debunk anything, Lizzy, I told you by the phone. Don't debunk anything again. Don't come out. Máwa sọ̀rọ̀ fún Mr. Lawal, jẹ́ kó bọ́ta kó wá sọ̀rọ̀. Tí ó bá ti lè wá ṣe video fún rẹ̀ àbí kó update. Don't come out and talk on his behalf, Lizzy. No. Leave him to his mess. Leave him to his mess. Ṣó sọ fún ọ̀pọ̀ òun lọ bá Fọlá ni. Ó wá sọ fún Fọlá bá jẹ́ kẹ́dà láyé kan gbọ́. Fọlá dẹ̀ ya record gbogbo ẹwọ gbà tí Fọlá ti ń record ẹ̀ bọ̀. Ẹwọ gbà tí Fọlá ti ń record ẹ̀ bọ̀. Ẹwọ gbà tí Fọlá ti ń record ẹ̀ bọ̀. Okay, ọmọbìnrin lọmọ mi.
ṣé ọmọ wo ti ẹ wò bá ti Fọlá tí record ẹ bọ̀ ẹ wò bá tó ti record ẹ bọ̀ ẹ má bu Lizzy o, kò ń ṣe big deal. Gbogbo àwọn celebrity àwọn ló ń bọ́kọ wọn, àwọn ló ń bọ́kọ wọn, wọ́n dẹ̀ ti gbàgbé lébù wọn. Lizzy, I have told you and I have told you again, don't come out to make any video again to talk on his behalf. Don't let him come and clear his mess. Don't talk for him. Go and look after my daughter, my princess. You have a lot on your hand. Your hand is so full. Go sort yourself out. Fi Mr. Lawal pẹ̀lú mess ẹ kó má ìdọ̀tí ẹ kó má dọ̀tí ara ẹ lọ. Tó bá pe Lizzy wọ́n máa sọ pọ́kọ Lizzy ni alala. Àwọn èèyàn rí pé ó help ẹ ni. Ó help condition ẹ ni. Wọ́n bá bu ẹ, obìnrin tí ò sí issue sí ẹ rí ló máa bu ẹ. Èmi ò lè bu ẹ. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ tó ṣe iná, gbogbo wọn náà ló ti dáwó fọ́kùnrin rí. Exactly, Sister Carol. Lateef Lawal is a sellout. He sold Lizzy out. Ìyẹn ló máa wá gorí mi. Wàláì, ọ̀tá pìàpìà ni máa fi gé okó ẹ̀. Ẹ má bu Lizzy o. Obìnrin tí ò bá ṣẹlẹ̀ sí ló wá. Ó lè má ti ṣẹlẹ̀ sí rí o. Ẹ mọ̀ kú tó máa pa wá o. Ẹ má bu Lizzy o. Mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ má bu Lizzy. Ọlọ́run fẹ́ jẹ́ ká ṣírí tú ni. Àtòrí nǹkan ṣe nǹkan dẹ̀ lọ́lọ́run ibi kan lọ́lọ́run àti gbà ká ṣírí tú. Bí a ti Lizzy ò bá bọ́ta láti wá àtàkì tó yìí, àṣírí yìí ò ní tú báyìí. So ẹ jẹ́ ká máa bá Lizzy dúpẹ́ ni. Ẹ jẹ́ ká máa bá. Ṣẹ́dẹ̀ irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn tó bá tún fi Lizzy sílẹ̀, á ti lọ bẹ́ẹ̀ lòmí. Olè ni wọ́n olè. Tí ò bá dẹ̀ fi Lizzy sílẹ̀, ó ti ní plan ẹ̀ tó bá ti gba gbogbo nǹkan lọ́wọ́ Lizzy tán. Àwa máa pọ̀ ọmọ yẹn sáyé, àwa máa pa sáyé, àwa padà ló bá Fọlá. Ṣèbẹ́ gbọ́ tó ní kí Fọlá ní sùúrù, kí Fọlá pa ìtàn mọ́ kó má jẹ́ kọ́kùnrin kankan do. Ìkà olè olójú dúdú. Ìwọ ń jó ó wà pẹ̀lú Lizzy. Ó ní kí Fọlá pa ìtàn mọ́ kó má jẹ́ kó do. Very, very selfish man. I'm disappointed in you. Bí ṣe like yín tó, ẹ dẹ̀ jẹ́ kí n bínú sí yín. Àníkẹ́ fi Lizzy sílẹ̀, kò sẹ́ni tí ò lè ṣe. Exactly, Dele Shanko. Orí ọmọ tuntun yẹn ló tú àṣírí Mr. Lawal. Orí ọmọ tuntun yẹn ni. Fọlá getting here. O lè ní wọ́n náà jẹ́ ǹsọ tọrọ fún ẹ. O lè ní ẹ lọ́wọ́ ṣẹ́ṣe. O níṣẹ́ lọ́wọ́. O làbólẹ̀ wọ́n dún ẹ o bímọ kíní. O bímọ kejì, o bímọ kẹta. Kí ló dé? Lọ́wọ́ ṣẹ́ṣe náà. Lọ́wọ́ ṣẹ́ṣe. Èmi kò lè empower ẹ. Sọ fún mi nǹkan tó fẹ́ máa tà máa fún ẹ lówó ẹ. Lọ́wọ́ ṣẹ́ṣe. Ẹyẹ máa dójú tira yín kiri. Tó bá jẹ́ pé wọn náà níṣẹ́ lọ́wọ́ sí. O ní máa fò kiri kó bá sọ pé wọn ò fún ẹ lówó oúnjẹ. Ìwọ náà gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. Ẹ̀kẹ́ṣẹ́ àti tọ́jú. Wọ́n sọ pé àwọn ò lọ school. Wọn ò sanwó school ọmọ. Ṣé tó bá jẹ́ pé wọ́n níṣẹ́ lọ́wọ́? Ṣé wọ́n máa sáré fi pé ọkùnrin ò sanwó school ọmọ? Kí ló kọ̀ mí pọ́kùnrin kan kúrò lọ́nà nínú ayé mi? Ọkùnrin tó bá kó wà nínú ayé mi minus ni. Ìtorí mi máa tọ́jú ẹ̀ ni. Mi ní bú Fọlá mú kan ní kí Fọlá lọ wá ṣẹṣẹ ni. Ó gbọ́dọ̀ lọ wá ṣẹṣẹ jẹ́ ká bá sòótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká bá sòótọ́ ọ̀rọ̀ ṣe fẹ́ máa dáwó fún ni. Òun náà ni mò ń sọ yẹn, ṣàfẹ́ máa dáwó fún ni. Ẹ bá mi pè é Fọlá kó sọ nǹkan tó fẹ́ tà. Kó sọ nǹkan tó fẹ́ tà, ó sọ pé òun fẹ́ ṣí ṣọ́ọ̀bù ni. Ẹ bá mi pè é kẹ́ni kó pè mí. Obìnrin ni we have to empower her. She doesn't need all this nonsense. Ibi tí Ṣọlá ṣe wá rí Fọlá ibi tó ti gọ̀ nìyẹn. Kálẹ̀ mi ni Ṣọlá ni. Kálẹ̀ mi ni Fọlá. Màá wá pé Lizzy sẹ́gbẹ́ kan ni. Àǹtí, bàbá yìí báyìí ni plan ẹ̀, báyìí ni plan ẹ̀. Ó jẹ́ kẹ́yìn obìnrin kó jọ parapọ̀, kẹjọ dín pẹ̀lú Mr. Lawal. Because mo bu Fọlá sẹ́, but ṣé ká sọ tọ̀rọ̀ kí má bu Fọlá ṣé kò ní ṣiṣẹ́ ni. Ṣàfẹ́ máa dáwó fún ni. Gbogbo wọn ló guilty. Gbogbo wọn ló guilty. Lizzy ò proud o. Lizzy ò prouding. She's not prouding.
Lizzy is not prouding. Benny, Lizzy yóò fẹ́ ni, ó yóò fẹ́ ni. Ẹ ti bẹ̀rẹ̀. Kí ni mo fi wà one sided nísìn? Ẹ sọ fún mi. Kí ni mo fi wà one sided? Ẹ má jẹ́ kí n gbé yín ṣépè o. Kí ni Lizzy ṣe? Ẹ sọ fún mi, kí ni Lizzy ṣe? Ó ti bímọ kan, ó lè fi gbóhùn ní ìjọ ọkọ. Ọkùnrin kan dẹ̀ wá bá, ó dẹ̀ trust ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́. Kí ni Lizzy ṣe? Kí ni Lizzy ṣe? Gbogbo yín tẹ̀lé sọ̀rọ̀ yín náà, gbogbo yín lẹ̀ ń bọ́ ọkọ yín nulẹ̀. Gbogbo yín lẹ̀ ń bọ́ ọkọ yín, tẹ̀ máa tún máa fowó bẹ ọkọ yín, kẹ́ get out. I am not siding now, but I'm seeing it from aspect pé ó lè ṣẹlẹ̀ sí mi náà ni. Nǹkan tí Lizzy ṣe ò bá dì náà, èèyàn lọ bá, ó ṣó ẹ̀ nífẹ̀ẹ́. Anybody can fall victim, exactly. Èèyàn lọ́pọ̀lọ́ bíbí wò lẹ́ sọ pé Lizzy lo nǹkan tó wá lórí. Anybody, èmi bí ṣe sọ̀rọ̀ bí ṣe sọ pé ẹnu mi mú ni, mo lè fall victim. Any woman can fall victim. Ẹ má blame Lizzy. Fọlá tọkọ yìí sọ fún ẹ pé mo fẹ́ gba visa fún mi. O ṣáà mọ̀ pé kò sí nǹkan lọ́wọ́ wa. Kí ni Fọlá náà hà láò tọkọ ẹ lọ fún? Má sọ fọ́kọ yẹn ni tó bá lọ, má tún padà sínú ilé wọn. Tó bá lọ, má lọ sọ fún girl yẹn. Ìwọ náà wá dákẹ́, òun jẹ́ kọ́kọ́ ẹ lọ bá. Ṣé nífẹ̀ẹ́ ara yín ṣá? Màá wá sùn, màá wá máa rántí pọkàn tí mo nífẹ̀ẹ́ kan, ó ń báyọ̀ kan sùn, wọ́n show off lórí social media. Exactly. Èèyàn kan sọ pé snatch ọkọ lọ́kọ. What is the definition pé yàn snatch ọkọ? Àbólórí burúkú ọkùnrin ló lè tó wá bí tílẹ̀ tuntun tó fẹ́ tẹ̀. Ọkọ wo ló gbà? Ṣọwọ́ tó ní lọ́wọ́ ló fẹ́ gbà kọ ẹ̀ ni. Kí ló ní tó fẹ́ gbà? Kí ni Lawal ní tó fẹ́ gbà? No, kí ni Lawal ní tó sọ pé Lizzy snatch ọkọ? Ọkọ náà dà. Rádaràda àbí okó sọnù tóbìnrin náà fẹ́ jó. Ọkọ dà. Tọ́lá tẹ̀sán pọ́njà sí Dangote máa ní òkè. Ó ní nǹkan tó fẹ́ gé ọkọ dà. Ọkọ tó yẹ pé Lizzy ló mú from grass to grace. The voice notice on ọlọ́wọ́ gbogbo àmì mọ́mí aláṣọ àdúrà. Gbogbo okay, èèyàn kan sọ pé but Lizzy said Mr. Lawal is rich. Ó máa sọ bẹ́ẹ̀ náà. Èmi náà máa sọ bẹ́ẹ̀ náà. Ṣé fẹ́ kó wá rọ́bìṣì ọkọ ẹ̀ lójú yín ni? Lizzy máa pọ́n ọkọ ẹ̀ lé náà. Tó bá rọ́bìṣì ọkọ ẹ̀ lójú yín, gbogbo ẹgbẹ́ òun ló ní kálọ̀ tó. Lizzy ló ní gbogbo nǹkan ẹ̀. Mr. Lawal ló ní nǹkan kan. Kò ní nǹkan kan, ó snatch ọkọ. Ṣé tí Fọlá bá tọ́jú ọkọ ẹ̀ wọ́n á snatch ṣe? Àbí Lawal ló lè olójú kòkòrò. Ó sọ gbogbo yóò máa fi ọ̀nà ẹ̀ náà. Ṣebí tó ń dodi ké sọ pé bọ̀bọ̀ tó filẹ̀ yẹn ló kọ́lé fóun ló ra mọ́tò fóun. Bọ̀bọ̀ tí ò fún 10 kọ́bọ̀. Gbogbo wọn ló máa ń parọ́ tó ń cover up. Gbogbo wọn ló ń parọ́. Gbogbo wọn ló ń parọ́ tó ń cover up. My husband do this, my husband do that. Lórí irọ́ ni. So it's not Lizzy alone. Gbogbo àwọn celebrity yẹn ni. Ó máa cover now. Ṣé expect music in bọ́tà kí wọ́n bá rubbish ọkọ mi ni? Kò possible now. Obìnrin olórí burúkú, obìnrin tí ò lè lálẹ́ ìbáríkà ló máa ṣe yẹn. Ló máa bọ́tà ló máa yẹ̀yẹ́ ọkọ ẹ̀. Kò fowó oúnjẹ ilé olóṣì olórí burúkú ni o. No. When you love that man, you will cover him up. Lizzy has a good heart. She's just like me. Kò sí nǹkan tí mo lè ná fọ́kùnrin ọkọ ẹni tí bá ní mo nífẹ̀ẹ́ ọkọ tí mo fẹ́ tí mo bímọ fún. Kò sí nǹkan tí mo lè ná fún. Tó bá ní kí n gbé ayé mi sílẹ̀ gan, máa gbé ayé mi fún. Ó dẹ̀ kó ọkọ lọ́hùn. Ó kó ọkọ lọ́hùn. Mr. Lawal ló fuck up. Kò ṣe Lizzy. Mr. Lawal ló fuck up. Exactly. Ibi tí Lizzy ti
ṣe mistake yẹn but I dey blame ẹ náà ibi tó ti rí ìfẹ́ ni ọkùnrin tó sọ pé ó ní ìyàwó kìíní ìyàwó kejì ìyàwó kẹta ó ti show pé is a useless man ó lówó lọ́wọ́ ṣùgbọ́n olóko lábẹ́. Fola is the third wife. You can imagine. I love her with my heart too. I love Lizzie. I love her. And you say, "I will pay she from nowhere." But I have been so hot since Atijeta. One do me pé kí ló tún ṣẹlẹ̀ wọ náà. I was just praying for her. Exactly. Cover up ní gbogbo wọn ṣe. Ha, Mr. Lawal. Ẹ sáré kàbàkàbà. Ẹ má sáré o. Ah. And because of issue on Lizzie requesting for DNA. Ṣé ní Lizzie tó request fún DNA, Mr. Lawal ló bá sọ pé kó lọ ṣe bẹ́ẹ̀. Mọ́kùnrin ni. Bí Lizzie ti ń fura, Mr. Lawal sọ pé Ọlọ́run ìwọ lọ ṣe show kó sọ pé kó gbé DNA wá. Ẹ ti gate nǹkan tí mo ń sọ. Gbogbo DNA tí Mr. Lawal tí Lizzie ń béèrè fún yẹn, Mr. Lawal ló wá ní kí Lizzie lọ ṣe bẹ́ẹ̀. Ọkùnrin burú gan, ọkùnrin burú. Ó máa manipulate. Bí Lizzie ti ń challenge ẹnu lé pé hey ìwọ ọkùnrin a ní Ọlọ́run mo kọ́kọ́ ìwọ lọ ṣe ṣòkò sọ pé ẹni tó bá bí dánú ọkọ mú DNA wá. Gbogbo kan tí Lizzie ń ṣe yẹn kò ń ṣe Lizzie ọkùnrin ló máa ti kó lọ ṣe. That is why I'm telling Lizzie, please don't come out and make any video again. Go and face your princess. Mr. Lawal dey kó lọ sort shit out òun ní Lawal yàtọ̀ sí Lizzie. Gbogbo èèyàn ti rí sí inú mi dùn káṣírí tú sáyé so kò sẹ́ni tó lè fẹ́ cash cruise. Gbogbo èèyàn ti rí pé onífẹ̀ẹ́ Mr. Lawal dẹ̀ fọ́nbù olè ló wá jà. Àbí kò yé yín? I'm not supporting Lizzie. Gbọ́kọ̀ tá à ń sọ ni kò sóbìnrin tí ò lè ṣẹlẹ̀ sí. Kò sóbìnrin tí ò lè ṣẹlẹ̀ sí. Nítorí kò tí ì ṣẹlẹ̀ sí yín ni. Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. I'm not supporting her. Me supporting Lizzie. Ẹlòmíì ó lè ti fẹ́ single guy kó má rí fẹ́ kó jẹ́ pé married man ló ti má rí fẹ́. Mr. Lawal kọ́ ló jẹ́ wèrè ló jẹ́ kà lójú lè alátẹnujẹ. She will. Hey, my sister, when there is love, you can't use common sense, my sister. Lizzie will not come out again. I can assure you that. Tí Lizzie bá jáde, èmi kò máa jáde fún. Èmi kò máa ṣe show fún. She's not going to come out again. She's not. She doesn't need it. Let the man go and sort himself out. Because she was not there when they are planning for her. She was not there. Come about Dasi. Lizzie má dá sí mọ́. Lizzie má dá sí mọ́. Jẹ́ kí Mr. Lawal lọ sort her out. Ìwọ kọ́ ló ń bú. And if anybody come out for you, let them come out for you. Or if I don't swear there, she won't. If she come out, I will come out for her. Take me for my word. I feel like I'm busy. If she come out again to defend anything, I have told her, don't come and defend anything. You don't need it. Because the more you are coming out, oh my God, I know a girl here. More because they do you one over girl yẹn. More because me if I go you want message you buy lo. Me if I go you want message you buy lo. She won't come out. She should just leave it the way it is. She won't come out. I've told her, if she come out, I will come out for her.
Èmi gangan ni máa wá bọ́ta máa wá bá sọ̀rọ̀. No, Lizzy will not do that. Lizzy will not come out to expose Mr. Lawal. She will rather walk away. She won't come out. She won't come out. Exactly. Mr. Lawal is the victim. I'm sorry. Lizzy Anjorin is the victim. All of them trash Mr. Lawal. Orí ọmọ tuntun. Àti ọlá inú continue living by Mr. Lawal. No, she won't come out. Why will she come out? She can't come out. Please. Emma Jeko She doesn't need to come out. She's out. She's not out. She can't come out, please. No, she doesn't need it. She's not a spokesperson. She was a spokesperson when she doesn't know that all this was happening. Hey, gbọ́dọ̀ yẹn ni. Ẹ lọ gbọ́dọ̀ yẹn lọ́dọ̀ sọ́jọ́ lọ́wọ́ gbogbo. Kẹ lọ gbọ́dọ̀ lọ́mọ mi aláṣọ àdúrà. Audio yẹn wà disappointing. Ó wà disappointing. Ó banú mi jẹ́ látàárọ̀ ni. Inú mi ò dùn, inú mi bàjẹ́ ni. Pé kí táwọn ọkùnrin ṣe rí báyìí, kí ni ó fẹ́ ṣe láti tẹ́ ọkùnrin lọ́rùn? Àwọn audio yẹn ò dáa. Kí ló tún fẹ́ bọ́ta, defend wọn ló fẹ́ wá defend. Kí Mr. Lawal bọ́ta kó wá defend rẹ̀. Don't come out for him. He's a lie. He's lying. All what he's telling you is lying. And now, not Lizzy in she chat. Ó ti pè Fọlá, ẹ wo bó ṣe bá Fọlá sọ̀rọ̀ with soft voice, with bedroom voice. And tó bá kó bọ́ta kó wá sọ pé òun ò dó Fọlá. She's out. She can't be out. Ever know Instagram, boy, is she out? I don't want to end this show. Ever know chatting. Is she out? Sister Mopelola, I will do it for anybody. I will do it for anybody. Kódà. Ọ̀rọ̀ yẹn ó ti sú mi, ó sú mi. Ọkùnrin burú. Lórí pé èèyàn fẹ́ ládé orí. Lórí pé èèyàn fẹ́ ládé orí. Ẹ wo nǹkan tí Mr. Lawal wá sọ ọmọ lọ́mọdà. Lizzy is very okay. She was doing well. She's a well-respected lady. She's a well-respected lady. Oko sínú ayé náà, gbà tó wọnú ayé náà ní gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní rí bákan. Exactly. She won't come out. Because it's going to be very messy. Very messy. Because Lizzy tó ń jáde, ọkùnrin yẹn parọ́ fún Lizzy ni. But Lizzy ò mọ̀ nǹkan tó wà lọ́wọ́ ọmọ yẹn. Ṣé wọ́n pé show tí Lizzy ṣe lánàá, òun ló mọ̀ ọmọ yẹn lọ gbé gbogbo kíní yẹn fún Bọ̀dá Sọjí àti Mọ́mí Aláṣọ Àdúrà. Àbí kan tí mo sọ yẹn. So that is why she's not going to come out again. If she comes out, I will come out for her. I'm saying it now. Ma diju fún Lizzy, ma jáde fún ni. Because ẹni tó bá nífẹ̀ẹ́ nìyẹn bá wí. If she come out, I will come out for her. She needs to stop it now. Because ọkùnrin ló burú jù, olórí burúkú ni wọ́n. Wọ́n máa ní lọ jà fún mi, lọ sọ̀rọ̀ fún mi. Meanwhile, nǹkan mi ló sọ fún girl yẹn. Ẹ lọ gbọ́ audio yẹn náà. Audio yẹn ó bà mí nínú jẹ́. Ó bà mí nínú jẹ́ gan. Ó bà mí nínú jẹ́. Oh, what disappointing. It's very unfortunate. Ṣé gbogbo àwọn ọkọ mi tẹ̀rín lórí social media 90% of them ojú ń rí o. Ẹjọ́ yín tẹ́ wọ́n lé ọkọ. Don't cover anything o. Ẹni tẹ́lẹ̀ fẹ́ náà Ọlọ́run á yàn fún yín o. Ọlọ́run á yàn fún yín o. Ọkùnrin ló burú jù o. Ní gbégbélégun lórúkọ Jésù. Ní ṣìgbé. Ọkùnrin tó bá because Mr. Lawal yìí ọ̀tá Lizzy ni. Tó bá ti gbowó lọ́wọ́ ìtàn, ìjọ tó bá rí pàṣírí fẹ́ tún sí Lizzy lọ́wọ́, ó máa pa Lizzy ni. Ó máa plan fún Lizzy ni. Èmi mọ̀ dáadáa. Bọ́kùnrin bọ́ ṣe rí nìyẹn. Ṣáà Ìbàdàn lójú àánú ni. Àbáwọn kọ́lá wo lórí social media.
ó máa pa sáyé ni, ó máa pa sáyé ni, ó máa pa sáyé ni. Exactly, Sister Carol. He is just out to milk Lizzy. I bet your voice note yẹn ni. Mo ti lóyún fún mi nsìn. Ní sùúrù o máa ní sùúrù ni o. Ó fẹ́ gba visa fún mi. Mo máa mú mi lọ sí lóyìnbó. Ó máa tó kó wá balẹ̀ jẹ́. Ọmọ àìjọbẹ̀rẹ̀ ọmọ ojú òwò láwí. Ọkùnrin kó má lè fọwọ́ ẹ̀ ṣiṣẹ́. Òjò ya lápá má ṣiṣẹ́. Èmi. Mi tẹ̀lé fọkùnrin tó useless tí ò níṣẹ́. Ọkùnrin tó mówó lé lọ́wọ́ mi lè fẹ́. Kó jẹ́ kọ̀ńdọ́tọ̀ lọ́kùnrin yẹn. Ọkọ mi náà ni. Ó mọ̀ fún Lizzy lóyún ni. Ó ti kọ́kọ́ gún abẹ́rẹ́. Kò fẹ́ fún lóyún yẹn. Ó dàbọ̀ wá rí pé tóun bá fún Lizzy lóyún yẹn. Òun ò ní rí nǹkan tóun máa gbàgbà. Ẹ̀gbọ́n kan tó sọ náà jò yẹn ni. Ó ti lóyún fóun sìn. Ó ti lóyún fóun. Ó mọ̀ pé oyún yẹn wẹ́pọ̀nù ni. Ó ga o. Ọkùnrin máa bòrò o. Ẹ wo bí Lizzy ṣe máa ń ṣe. Ẹ wo àwo tó fi ń sáàbò oúnjẹ fún. Àwo táwọn ìwọ̀n tí wọ́n ẹ̀kọ́ fi jẹun rí. Ó máa jókòó àfi kó máa jàmàlà, kó máa jẹja tútù. Ẹ má jẹ́ tí break table. Tí Lizzy bá bọ́ta, tó bá bọ́ta pẹ́rẹ́. Kò ní ṣe wẹ́rùn. Ọmọ yẹn kúnlẹ̀ agbóúnjẹ fún ni. Àríkẹ́ náà máa dídòdò á máa dẹ́yìn. Àríkẹ́ máa dídòdò á máa dẹ́yìn. Dádì. Àgbàyà. Lizzy loves the guy genuinely. Exactly. Lizzy loves him genuinely. Ṣùgbọ́n wọn love Lizzy. Owó tó wá milk Lizzy ni. He doesn't love Lizzy. Àníkẹ́ má bú Lizzy pé ní kó lọ ṣe DNA. Nǹkan tí bàbá yẹn sọ fún ló wá sọ ń tà. Nǹkan tá fún síbọn ní fún fọn jáde. Mi ní fóònù méjì ń bí báyìí. Mi ní fóònù méjì ń bí báyìí. But ẹ lọ wo voice note yẹn lọ́dọ̀ Sọjí Ọlọ́wọ́ Gbọgbọrọ 2. Àbí Mọ́mí Abímpé Aláṣọ Àdúrà. That is another thing. Èèyàn kan sọ pé àwọn obìnrin máa ń fi pa wọn lè ra ọkùnrin pẹ̀lú owó. Ẹni ọkùnrin tẹ́ bá ń fún lówó sẹ́, ọkùnrin ò rí yín bí ìyàwó. Ọkùnrin yẹn máa ń rí yín bí ìyá àwọn. Ìyá mi ló máa pè yín. Ìyá mi. Gbogbo ẹni tẹ́ máa náwó fọ́kùnrin ẹ lọ máa notice. Ọkùnrin tẹ́ bá náwó fún ìyá mi. Ṣé láwọn tẹ́ ìnáwó fún yẹn? Obìnrin tí kò náwó fún ẹ, òun náà máa kúlé lórí. Ṣùgbọ́n wọn tó náwó fún wọn pé káṣírí wọn lè bò yẹn. Wọn ò ní lé àfìyàwó mọ́. Wọn ní lè fọwọ́kàn mọ́, wọn ní fẹ́ máa bẹ́ẹ̀ sùn mọ́, because ó rí mother figure. Ẹ jẹ́ nǹkan bí nǹkan ṣe mí. Ó rí mother figure bí ọ̀hún bó ṣe máa ń rí father figure. Ó ti rí mother figure lára ẹ, kò ní fẹ́ súnmọ́ ẹ, kò ní fẹ́ bẹ́ẹ̀ sùn dáadáa mọ́, kò ní fẹ́ ṣe fún ẹ bí ìyàwó, because bó ṣe ń tọ́jú ẹ tó ń fún lówó yẹn, ó ti rí mother figure lára ẹ. Kò sí nǹkan tó máa ṣe Lizzy. Mr. Lawal àti kọwọ́ ẹ̀bọ jombo. Ó gbọ́dọ̀ fẹ́ Lizzy ni. Tó bá dẹ̀ fẹ́ lọ kó máa lọ, èèyàn kan ló máa fìyàn kan lẹ̀. It's not gonna be the first and it's not gonna be the last. Téèyàn bá ti dé bus stop èèyàn yìí máa try náà ni. Nothing is gonna happen to Lizzy. She's fine. She's very okay. Nothing. She's fine. She will deal with it. That is her whole. Inú ilé wọn ló máa ti ṣe yẹn. Kò ní ìdíkó bàtà kó wá sọ fún wa. She knows how to sort everything out. She knows how to sort everything out. I don't have the voice note. Ó wà ní Ọlọ́wọ́ Gbọgbọrọ àti ọ̀dọ̀ Mọ́mí Aláṣọ Àdúrà. Abẹ́ ẹ̀gbọ́n kan tí Mr. Lawal sọ ni. Fọlá pa òbú ẹ mọ́ o. Fọlá pa òbú ẹ mọ́ o. Ó ní kéèyàn kan máa dò Fọlá. She's fine. Ọmọ Johnny, she's fine.
Lizzy abeg gbọ́ Mr. Lawal tọ́jú òbú ẹ wọ́n wá ní kò do ó ń do Fọlá back to back ó ń dóra wọn kò lè sọ pé wọn ò do Fọlá wọ́n yìí ń dóra wọn gbogbo etí Lizzy lọ bí wọn ti lọ ń dóra wọn ó ń do ẹ̀rí tó sọ pé òun ti ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ ni ó ní ó dọ̀pọ̀ wà òun pọ̀ lọ́dọ̀ ẹ̀ òun ti wà lọ́nà ilé ẹ̀ lọ́yà ṣé o ní lọ́yà ní Mr. Lawal Lizzy ló ní lọ́yà náà ó mà ṣe o Lizzy ò jẹ́ kí n lè sọ̀rọ̀ tí kò lè jẹ́ kí n sọ̀rọ̀ dáadáa. Lizzy ni èèyàn kan sọ pé ta ni mo fi kó initiate marriage registry yẹn Lizzy ni it is Lizzy my sister do you know why I said it's Lizzy Lizzy náà mo máa fura ẹ jẹ́ kí n sọ kíkọ fún yín pẹ̀lú àwọn obìnrin a máa ń rí red light but a máa ń ignore red light yẹn bí Lizzy ṣe wà yẹn kò lè sọ fún mi pé òun ò ní máa rí tracy náà pé o lè ní bọ̀bọ̀ yìí àbí kò yẹ yín kò sí bákùnrin ṣe lè perfect tó obìnrin náà lóbìnrin máa jẹ́ ṣóyẹ yín Lizzy náà ti rí pé bọ̀bọ̀ yìí anyway ìtọ́lẹ̀ lọ ṣe sọ pé káwọn lọ ṣe sí registry àbí kò yẹ yín ìtọ́lẹ̀ lọ sọ pé káwọn lọ sí registry but èèyàn fún yàn ní òrùka kò sọ pé kó má fi ẹlẹ̀ ó fún ẹ lóhùn kò sọ pé ó love ẹ ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí yéra wa ọkùnrin fún ẹ lóhùn ká ò sọ pé òun love ẹ ó lè fún ẹ lóhùn ká kó lè rẹ pé girlfriend ẹ ló love èmi ti rí ọkùnrin tó yẹ pé obìnrin tó bímọ fún kò love ẹ girlfriend ló love ló máa sunkún fún girlfriend tí girlfriend lè wá gbé fún ọmọ máa sunkún ó dẹ̀ níyàwó lé. àbíkò yẹn àní ṣìgbé lórúkọ Jésù àní ṣìgbé o gbogbo ọkùnrin tó wà lábẹ́ yín lẹ́yìn gbogbo ọkùnrin tó wà ní ayé yín gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tó jẹ́ pé ọ̀tá ni tó fojú jọkọ ọ̀hún abámi yà yín yà wọn lórúkọ Jésù gbogbo àṣírí ìkọ̀kọ̀ gbogbo ọkùnrin tó wà lábẹ́ yín gbogbo ọkùnrin tẹ́ ẹ fẹ́ ni bó jẹ́ boyfriend ni bó jẹ́ ọkọ lé yín ni tó ń gbàbọ̀dé fún yín tó jẹ́ pé kò nífẹ̀ẹ́ yín tó wá tàn yín jẹ ni ọ̀hún abámi tú láṣìírí síta lórúkọ Jésù ẹ ní ṣe dànù ẹ ní ṣàṣe dànù ẹ ní ṣàṣe dànù lórúkọ Jésù lórí ọkùnrin ẹ ní ṣàṣe dànù. because mo máa gbé kan tó ṣẹlẹ̀ sí Lizzy ó ṣẹlẹ̀ sí lot of people ọkùnrin yẹn ó máa da gbogbo family yẹn wú ni obìnrin mi gan kò ní bá àwọn ìyá ẹ̀ sọ̀rọ̀ ìtorí ọkùnrin yẹn dẹ̀ ń play game ni exactly sister Gloria Bọ́lájí planu Mr. Lawal ni láti jogun Lizzy ẹgbọ́n kan sí Lizzy sọ lánàá ni kí la gbé kí la jù tó máa lọ ní òfowókọ àwọn ọmọ Mr. Lawal sínú wíìlì ẹ Mr. Lawal ó ti tíṣẹ́ sí lórí débẹ̀ ni àti tó bá ti ṣe gbogbo ẹ̀tọ́ tó ti rí pé òun ti gba gbogbo estate yẹn wọ́n máa pásáyé ẹ wá gbọ́ ọ̀tá ò lè rìn mọ́ ọ̀tá ò lè ṣe kíní kan mọ́ wọ́n dẹ̀ ti lọ registry ó ti fún ní gbogbo nǹkan ní ayé ẹ̀ Mr. Lawal Ọlọ́run ò ní gbà fún ẹ olójú dúdú bí ojú nànà mọ́ ọlá Lizzy ló yín jẹ́ o àníjẹ́ lọ ṣe findings mi tán. ẹ ní the voice note yẹn ok màá jáde létà nìyẹn ó wà lọ́dọ̀ Mr. Sọjí olówó gbọgbọrọ ó dẹ̀ wà lọ́dọ̀ Mọ́mí Aláṣọ Àdúrà ẹ ní ṣìgbé o it is better to be happily single than unhappily married ṣé gbogbo àwọn wèrè kọ́pù tẹ̀ rí kiri yẹn inú wọn ò dúró nǹkan tó jú rí nǹkan tó jú àwọn couple yẹn rí but just because of the social media because of the gram because of Facebook wọ́n ní ṣàjẹ́ ká máa ṣe season film kan Lizzy ò ní jáde mọ́ kò ní jáde mọ́ tó bá jáde nínú àjáde fún if she comes out again I will come out for her she should go and look after my princess she doesn't need to come out again
Any nǹkan tó bá fẹ́ sọ because gbogbo yín náà ẹ lọ gbogbo show tí Lizzy ń ṣe pàápàá. Lizzy did not come and talk about herself. She's just talking on behalf of that man. Man tó jẹ́ pé ó ti sell in your house, tí on gbé jà ẹ̀. Olórí burúkú làwọn ọkùnrin yìí o. Ìjà ọkùnrin ṣòwò gbé. Àtèyí tó wà nílé yín lọ́wọ́lọ́wọ́. Ẹ mọ ìjà tẹ́ máa gbé o. Because ibi tó ti ń gbé jà ẹ̀, ó ti báyé jẹ́. Dr. Halima. Benny, it is better to be happily single than unhappily married. Ẹ̀yin wèrè iná dẹ̀ ni. Ìgbà wo ló máa marry? Ìgbà wo ló máa marry? Ìgbà wo ló máa marry? Ṣèbéyàn kan náà ti wá sọ́dọ̀ mi lẹ́yìn tó sọ pé ìgbà wo ló máa marry? Olóṣì tí ìyá àti bàbá ẹ̀ bá ti kú ni máa marry olórí burúkú. Olóṣì aláyé ìbàjẹ́. Ṣé mo sunkún ọkọ fún ẹ? Olófo. Exactly. All she said yesterday, she was just defending Mr. Lawal. Mr. Lawal. Exactly, Sister Carol. Mr. Lawal pushed Lizzy to go and do that video. Because I was seeing his comments on that chat. Wọ́n yìn bú Lizzy torí tiẹ̀. O dẹ̀ ti yá pé Fọlá. O ti sọ pé o gbọ́ lọ́dọ̀ ẹ̀. O ti sọ pé ṣé o fẹ́ sọ pé o ní kókó bọ́ǹdì lánàá yẹn ni. Spare me your fuckery. Kó ṣì dànù. Mr. Lawal, this is just a piece of the iceberg. That's why I'm telling Lizzy not to come out. Tí Fọlá bá tún gbé voice note kọ́kọ́ jáde, tó jẹ́ pé it is not in your favor. I will come out for you finally. Ma gbójú mi síta. Mr. Lawal, ṣé gbọ́ abẹ́ down. Ṣé gbọ́ abẹ́ down. Tí Fọlá bá tún gbé voice yín kankan jáde níbi tẹ́ ti ń deceive Lizzy, máa jáde fún yín. Exactly. Sister Mogioni said, but come to think of it, why is the wife recording husband? Oh, Sister Mogioni, ó dàbí torí ó sọ pé torí Lizzy tí ń bọ́ta tó sọ pé kó lọ ṣe DNA, ìpé bàbá yẹn kò bímọ. Ó sọ pé torí nǹkan tí Lizzy tí ń sọ, ló dàbí pé bàbá gẹ́ yẹn ṣe tí ń record láti fi ṣe evidence. Gẹ́ yẹn ò dẹ̀ mọ̀ pé irọ́ tí bàbá yẹn pa fún Lizzy ni. Gẹ́ yẹn náà Ọlọ́run mọ̀ ṣe jẹ́ kí gbogbo ẹ̀rí bẹ́ẹ̀ yẹn ni. Sister Mogioni, Ọlọ́run mọ̀ jẹ́ kí gbogbo ẹ̀rí bẹ́ẹ̀. Because Ọlọ́run fẹ́ kí Lizzy ṣàṣe dànù. Àwọn kan sọ pé báwo ni ìyàwó ṣe máa record ọkọ. Ẹ lọ wò náà, wọ́n ní fi ìyàwó ẹ̀wọ̀n ní kí sọ́wọ́ ọkọ tó jẹ́ ẹgbẹ́ àwọn oníràwọ̀ rẹ̀. Ẹ wo Mr. Lawal náà kẹwo Fọlá, ìkan náà ni wọ́n. Because Fọlá ti rí èèyàn tí Mr. Lawal jẹ́ ló ṣe ń record ẹ̀. Fọlá ti rí èèyàn tó jẹ́, ó ti rí pé lórí burúkú player ni. Ó dẹ̀ fẹ́ mú yẹn dání kó fi ṣe evidence bí á fún Lizzy lọ́jọ́ iwájú. Ó dẹ̀ lè jẹ́ Fọlá náà fẹ́ fi yẹn náà gbowó lọ́wọ́ Lizzy ni. Àbí tó tí mo sọ yẹn yín. So Fọlá náà máa ní reason tó ṣe record ọkọ ẹ̀. Because tí Fọlá bá record lẹ́yìn tó bá jẹ́ kó kàn fẹnu sọ ni. Gbogbo eléyìí ànímọ̀ náà Mr. Lawal dẹ̀ máa tọ́ Lizzy pa ni. Ó máa kàn tó máa fi pa ni. Okay. Wọ́n sọ pé Fọlá record Mr. Lawal because plan tí Mr. Lawal àti Fọlá ní. Wọ́n ní Mr. Lawal ti change the plan yẹn. Wọ́n ní nǹkan tí Fọlá ṣe bẹ̀rẹ̀ sí ní record ẹ̀ nìyẹn. Okay.
peaceful. Lizzie, you are listening to me, you are hearing me. You have the money. Ma wo Fọlápé. This is my advice to Lizzie. Lizzie, ma wo Fọlápé rival ẹni àbí ex ọkọ ẹni, please. See Fola as your sister. Empower. Mo ma poko e ko lo lowo yẹn, so it's not me ba ni sala wa sọ̀rọ̀. Lizzie, gbogbo 200,000, 20,000 yẹn is nothing. It is nothing. Kò bá jọmọ kan lóní, kò bá jọmọ méjì. It is nothing. Ẹ má fún ní ẹja jẹ, ẹ kọ́ bó ṣe ń pa ẹja. Àbí kan tí mo sọ yẹn, ẹ ṣe fọ́lọ́run kẹ́kàn ṣe kẹ́ fi ṣe sàdánkátà bí bá ṣe ń sọ. Lizzie, sórí ọlá inú kan àti gbogbo nǹkan tó ń ṣe, òun ló ń gbé ẹ lékè. Àbí kan tí mo sọ yẹn. Nǹkan tí mo sọ nìyẹn, ẹnìkan sọ pé they might plan to kill Lizzie. Honestly, tí Lizzie ò bá ṣọ́ra, nǹkan mi ló máa ṣẹlẹ̀ o. Inú èmi dùn tí gbogbo àṣírí ìtú síta. They might plan to kill her, yes. Because bí Mr. Lawal ṣe wà yẹn, kàkà kékú má jẹ sèse á fi ṣàwàdà ló máa fi ṣe. Because ó ti tọ́ ilé ọlá wò, ó ti rí pé ilé ọlá dùn, kò dẹ̀ ní fẹ́ lose inú ilé bẹ́ẹ̀ yẹn. So ó máa ṣe anything láti fi hold on sínú ilé yẹn ni. Ẹ jẹ́ kí n máa lọ. Tí ẹ bá ti rí voice note yẹn gbé, tẹ́ bá ti gbọ́, kẹ́ sọ fún mi, màá lọ gbé lọ́dọ̀ Mr. Soji àti Mọ́mẹ́láṣọ Àdúrà, màá wá play padà fún yín. Ṣé ti gbọ́, mo ti ṣiṣẹ́ tán sìn, mo ti ṣe tán, mo ṣe bọ́ta wá ṣe fídíò, so mo ti fẹ́ máa lọlé, time ti lọ ti rẹ̀ mí. Tí ẹ bá ti wo fídíò yẹn, ìyẹn ò tiẹ̀ yé mi o, kò yé mi. Èèyàn kan ní Tóyìn will be watching all this and smiling. Kí ni Tóyìn fẹ́ rẹ́rìn fún? Ṣé torí Tóyìn náà bọ́ta wá sọ tiẹ̀? Ọkọ Tóyìn náà, Tóyìn lówó jùlọ náà. So ẹ má compare me, please. That is what I won't tolerate. Don't come here to compare Tóyìn and Lizzie, please. We are not doing comparison here. Ta ló mọ Ajéyẹmí náà, ta ló mọ yẹn náà? Kí ni yẹn náà ń ṣe? Tóyìn náà ló kọ́, ṣé Ajéyẹmí náà ló kó lọ sílé Tóyìn? Ṣé ó sọ fún ìpọ́kọ Tóyìn ló kọ́lé ni? Tóyìn náà ló fowó ralé tí yẹn náà kó lọ bá àwọn ọkùnrin tí ò ní tìjú. Báwo lọkùnrin ṣe máa ralé tọkùnrin máa kó lọ bá pàpà? Kí ló ṣàwọn ọmọ ní tíátà yìí náà? Ẹ jọ mo fẹ́, ẹ má wá compare mi báyìí, because this is not about Tóyìn and Lizzie. Mr. Lawal bú mi báyìí. Ṣé nǹkan tí mo sọ yé yín? Mr. Lawal bú mi báyìí. So don't compare Tóyìn pé inú Tóyìn máa dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀. We are not talking about Tóyìn. And ilé tí Tóyìn gbé náà, ọkọ ẹ̀ náà ló kọ́ lọ bá. So gbogbo wọn ò ní tìjú náà ni. Oníkálùkù ló ní tiẹ̀ lọ́wọ́. The fact pé kò ṣẹlẹ̀ síta, ẹ̀yin tẹ́ ń comment yìí náà, gbogbo yín náà lẹ́ni tí yín lọ́wọ́. Gbogbo yín náà ló ń ṣẹlẹ̀ sí. The fact pé yóò bọ́ta wá sọ, kò sọ pé kò ṣẹlẹ̀. No marriage is rosy, but be truthful in your marriage. Be honest in your marriage. Am I communicating? No marriage is rosy. Àbí kí ló ń dárúkọ Tóyìn fún? Don't mention Tóyìn's name. Mo sọ pé ìjà tó wà láàrin Tóyìn àti Lizzie, a máa bá wọn parí ẹ̀. Nǹkan tó yẹ káwọn àgbààgbà ṣe nìyẹn. Ẹ má máa búkọ fúkọ. Ìjà tó wà láàrin Tóyìn àti Lizzie, a máa bá wọn parí ẹ̀. Kò síjà tí ò ṣe parí. A máa bá wọn parí ẹ̀. Exactly. Bí ṣe wà náà, èmi náà ní tèmi. Gbogbo wa la ní tiwa. Gbogbo yín tẹ́ ń condemn, tẹ́ ń ṣe gbogbo yín lẹ ní tí.
àdúrà ni gbogbo wa ń gbà. No marriage is rosy. Marriage is sweet. Marriage is sweet. You have to go to the marriage with a cutlass, with a knife and fork. Because most yín. Àná bàbá wọn parí ẹ fi já wọn lẹ̀ bàbá wọn parí ẹ. Ṣé o pé tí wọ́n bá jàjà ilé ìtàn jà ìsìn tí Lizzy ò bá bọ́ta àṣírí Mr. Lawal ló ní tú. Abẹ́ mọ̀ bẹ́ẹ̀. Àtorí nǹkan ṣe kọ́ lọ lọ́hùn. Because most yín. Obìnrin tó wà hard working bẹ́ẹ̀ yẹn. Lizzy ó wà hard working. A lọ gbọ́kùnrin kan á máa pàṣẹ òṣì fún ẹ. Òun ló ní car lot, òun ló ní car wash. Lizzy ló ní gbogbo ẹ̀ kó ṣe tiẹ̀. Kó ṣe tiẹ̀ nítorí tó bá lọ ṣọ́bọ̀, tó bá ṣe Lizzy ní ká lọ́la. Kí gbogbo yín tètè máa gbọ́ kó ṣe tiẹ̀ o. Tí Lizzy bá ti fi sínú wíìlì, ẹ jẹ́ lọ bá mi pé Lizzy bí tó ti máa gbọ́ o. Ẹ jẹ́ ká lọ pé ọba Ọ̀yọ́. Tó bá wá bá Lizzy sọ̀rọ̀ kó lọ yọ gbogbo orúkọ ẹ̀ nínú wíìlì. Ó máa pa Lizzy ni. Bí Lizzy ṣe bó ṣe ti mọ̀ pé Lizzy ti forúkọ wọn àtàwọn ọmọ sínú wíìlì yẹn, ó máa pa Lizzy ni. Ìkà olójú dúdú bí ojú nànà mú. Àwọn olóṣì ọkùnrin ó lè ní gbogbo wọn. Wọ́n máa ti wọṣọ, wọ́n máa ti múra. Ó lè ní wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà, àwọn ọkọ yín náà máa wà nù wọn. Oh, Bobby J mo ti sọ̀rọ̀. Fola doesn't need to be begging around. Lizzy, if you can empower her. Òun náà dojú tira ẹni. Ojú tọ̀rẹ́ ni ojú òtì ni. Gbogbo wa lójú jọtì. Fola, stop begging. Stop begging. Mr. Lawal, do the needful. Do the needful. Oh, lè sọ pé kí Fola jókòó síbi kan, kó wá níbi kan, kó máa jàmàlà, kó máa jẹ tọ́kí, kó máa jẹ ẹja tútù, kó máa kọjú àwọn ọmọ tó bí sílẹ̀. Do the needful. Empower Fola, give her money. You don't need to pay for her rent. Set her up. Let her go and start business. Jẹ́ kó lọ ṣe business so that kò ní wá máa bẹ́ẹ̀ mọ́, because tó bá tún lọ bóbìnrin mi lẹ́yìn, ó tún máa wá disturb ẹ̀ ń bẹ̀. If you don't want her to come and disturb you again, do the needful. Empower kó máa ṣiṣẹ́ kó sanwó lé kó sọ, because tí ò bá wọ́n ọmọ máa jó kiri ni. Ó lè ní gbogbo wọn, ó lè ní wọn. Oh girl. I've told you, Lizzy, don't come out again. Don't come and make any mockery of yourself. Don't come and make any mockery of yourself. Please. Won't say Shonda Lawal. Lizzy, Shonda Lawal. Please. Enough of Ariwo Tito. Go and look after my princess, my goddaughter. Go and look after her. Please. Let Mr. Lawal go and pack his shit. Let him go and pack his shit. Don't come into it. Let him go and talk for himself. Please, Lizzy, I'm talking to you as a sister. Don't come out. Don't come and explain to people. Please. You don't need it. Don't come and debunk anything. Let Mr. Lawal go to people and ponder, KK, and anybody go back, come on, evidence in phone. Don't involve yourself, Lizzy, please, because but on shake plan when you were not there. You were not there. And I just suffer your bring láyé. Ọjà tó bá ti wọ̀, mistake tẹ́ your bring máa ṣe nìyẹn. Ọkùnrin kan bí wọ́n síbi kan sọ pé mi ìfẹ́ obìnrin yẹn mọ́, mi ìbọ́ sọ̀rọ̀ mọ́. Ọjà tó bá ti wọ̀, ẹ gbàgbé, wọ́n yìí máa bá sọ̀rọ̀. Ẹ gbàgbé bó ṣe happen. Mẹ́jẹ̀ kọ́kùnrin kan wá tán ẹ pé bébí mama mi ní mi ìbá sọ̀rọ̀ mọ́. Mo ti fílẹ̀ tọmọtọmọ àbó lórí burúkú lọkùnrin náà ni. Tọmọtọmọ wo. Ó ń pe ọmọ yẹn lẹ́yìn. Ó ń pe ọmọ yẹn àti ìyá ẹ̀ lẹ́yìn, irọ́ ló ń pa fún ẹ.
a stupid fake man. He's fake. And stay out of it, please, my sister, because it's yet to you. Let him go and face it. Take all of face here. Don't come and defend him again. DNA, no, you are not his spokesperson. Let him come out and let him go to any blogger to explain himself. Bisi Wali, Baba Mommy, only yawo now. They mean first wife, oh, only yawo now. They need Mumba or Mosoro, Mumba or Yahweh, Mumba Yahweh soro. Il a yo Paris Sibe. Il a yo Paris Sibe. Et yo bini olórí burúkú ọkọ ti bímọ síta. E ma sọ pé kó má rí ọkọ àwọn ọmọ kó má lọ ro ma olórí burúkú ni yín ni. Ṣọmọ wa jẹ́ bí igi ton ni rí ni. Ẹ má tó ra yín. Ọmọ yẹn yìí mama mú ọ̀pọ̀ ni. Wọ́n ṣe lọ́pọ̀ ẹlòmíì tó bá ń ṣe ìyàwó. Ọmọ yẹn kò síbi tí bàbá yẹn lè lọ ọmọ yìí lọ pé bàbá àbí ìyá kó wá jókòó ń jọ. So ẹ má get it twisted. Ọjà tọmọ ti wọ ni. Listen, look at how you are talking yesterday. I know you're not the boy boy to think pe girl yẹn. Má jẹ́ kẹ́dà láyé kọ́kọ́ gbọ́. Má jẹ́ kẹ́dà láyé. Ìwọ sì fẹ́ jẹ́ kẹ́dà láyé gbọ́. Ẹ̀dà láyé wá gbọ́, ọ̀mú gbọ́ gbogbo ayé, abiyamọ ayé wá gbọ́ sí. That's what she better be money. It's a bit more now. You have a child. Ó ti sú mi jàre. O kini yẹn affect mi gan. Ẹ máa wò be mi ní nǹkan ṣẹlẹ̀ sí ni. Because tí bá like èèyàn mi like kí n come out. Disappointment ni yẹn now. Voice note yẹn ó bà mí nínú jẹ́ gan. Is a sellout, betrayer. Ọkọ tí mo gbé sórí bí gala tí mo máa celebrate fún gbogbo ayé tí máa pọ́nlé tí máa kúnlẹ̀ fún lóúnjẹ tí mo fi àwo sóyòyò àwo queen mother tí mo fi sáàbò oúnjẹ fún kan wá gbọ́ pé ó dẹ̀ ní kí ló máa sọ pé kán lọ ṣe DNA àṣọtí ẹ̀ṣì lọ́ rí wọn. Bàbá yẹn ti confirm nínú voice note yẹn náà. Ó ti confirm, ó sọ pé torí àwọn ọmọ mi mo ṣe ń wá o. Bàbá yẹn sọ fún gẹ́ẹ̀ yẹn, bàbá yẹn mọ̀ pé òun lòun lọ́mọ, but ó sọ fún Lizzy pé kí Lizzy lọ máa sọ fún wọn pé kán lọ ṣe DNA. Ẹ wo game tó ń play bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ gbọ́ voice note yẹn náà. Ó sọ náà. Ó ní torí àwọn ọmọ mi ni o. So ó mọ̀ pé òun lòun lọ́mọ yẹn. Ó dẹ̀ sọ fún Lizzy pé kán lọ ṣe DNA. Ọkùnrin is wicked, honestly. Ó jẹ́ kó castrate gbogbo àwọn ọkùnrin tó wà láyé ni. Betrayal of the highest order. Voice note yẹn ìtẹ̀wọ́ bẹ́ẹ̀ olóyìnbó ṣe ń pè jáde. Voice note yẹn ṣe mí yamayama látàárọ̀ ni. Ẹ wò ó sìn, alẹ́ ló jẹ́ kí n ṣe tọ́gbọ̀n mo máa lọ lẹ́sìn, mo ti sọ pé fún máa lọ lé pé ó ara mi ò yá. Mo kàn fẹ́ sáré ṣe show yìí ni. And this is a lesson to all women. Nǹkan tiẹ̀ ni. Àwọn ọkùnrin ayé àtijọ́ nìyàn máa ń fẹ́ ju fún ṣe àwọn ọkùnrin tó wà ń dancing. Jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ yóò sọ pé mo love ẹ. Nǹkan tí bá lè fi support ẹ máa fi support ẹ ti tiẹ̀ ni kò ṣe ti wá. Ẹ wo Lizzy. Nǹkan wà. Gbogbo nǹkan ẹ̀ ló fi orúkọ bọ̀bọ́ yẹn sí. Ìwọ bọ̀bọ́ ilé ló tún wá bí ìtú ẹ̀ báyìí. Ọlọ́run á dáa fún ẹ Mr. Lawal. Mo yìí ṣe findings ni o. Táwọn findings mi bá lọ bọ́ sí. Wo ẹ sáré kàbà. Destabilize ẹ ṣe jàre. Ẹ̀mẹ̀ pé tẹ́bá ti ń wo lójú òyìnbó máa sápa yín lórí ni. Ó destabilize mi látàárọ̀ ni. Gbogbo voice note yẹn ó rẹ̀ mí ni mo níta nìyàn fẹ́ trust láyé. Torí ẹ̀ mo ṣe gbé update yẹn sí pé I'm still observing. Gbogbo ẹ̀rẹ́ mi ni.
pé kí ló dé ta la fẹ́ trust but baby yìí kò disrespect man yìí ó ọ̀nà ẹ̀gbọ́n náà kí ló tún fẹ́ àṣewèrè ní plan tiẹ̀ ènìyàn ń wojú ọba olúwa ń wọkàn ọlọ́wọ́ á mú gbogbo àṣírí ìkọ̀kọ̀ ó tú sí gbangba ẹlẹ́dàá ọmọ tó ń bí ni ọmọ yẹn orí ẹ̀ le gan ọlánú kan tí Lizzy dẹ̀ ń lò fún ẹ náà ló jẹ́ kọ́lọ̀ mú ẹ ẹjọ́ ẹ̀yin abiyamọ ayé mo bẹ̀ yín ní ẹjọ́ mo bẹ̀ yín mo bẹ̀ ṣẹ̀dá yín mo bẹ̀ lẹ́dàá yín ẹjọ́ ẹ soft pedal lórí ọ̀rọ̀ Lizzy ẹjọ́ she won't come out again ẹjọ́ your funny booking retrace your comment if they castrate us how we go dey service una ẹjọ́ mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé ẹjọ́ mo bẹ̀ yín ẹjọ́ inú burúkú ò ní bí yín ẹjọ́ burẹ́ ẹ bá mi dáríjì Lizzy ẹjọ́ please don't come out for her again she's gonna do the needful she won't come out again she won't come to debunk anything please ẹjọ́ ṣé ti gbọ́ ẹjọ́ ẹ bá mi soft pedal ẹjọ́ mo bẹ̀ yín ní ẹjọ́ ṣé ti gbọ́ ẹjọ́ kò ṣòun náà kò sẹ́ni tó lè ṣe nǹkan tá a fi sínú ìbọn nìbọn fún jáde nǹkan tí Mr. Lawal ń pa fún àbí kò yẹn sister ọmọ mi tún sọ good afternoon sis nǹkan tí Mr. Lawal ń sọ fún ló wá ń sọ síta kò ṣòun náà ló make ọ̀rọ̀ yẹn ẹjọ́ ẹ̀yin abiyamọ ayé ẹjọ́ ṣé ti gbọ́ ẹjọ́ ẹ soft pedal ẹjọ́ ẹ má bù mọ́ ṣé ti gbọ́ ẹjọ́ ẹ jẹ́ kí gbogbo apanupọ̀ ká bá Mr. Lawal wí àbí kò yẹn she won't come out I'm tired now because ọ̀rọ̀ yẹn ó weak mi gan tí bá ti délé ń sìn mo kàn máa wẹ̀ mo máa shower mo máa lọ sùn tó bá ti jáde ẹ̀yin send ẹ̀ sí mi èmi náà máa jáde lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti yẹn màá wá máa play chat tó ń ṣe yẹn màá wá máa ṣe show lórí ẹ̀ bí ṣe máa ṣe nìyẹn ṣó ti yẹn tó bá ti jáde kẹ́yìn sọ fún mi màá máa play chat yẹn màá máa ṣe show lórí ẹ̀ ṣé ti gbọ́ ẹjọ́ ṣé ti gbọ́ ẹjọ́ she won't come out she won't ẹ̀ẹ́dúgbò kò ní jáde she won't what is she coming out to debunk voice ọkọ ẹ̀ lágbọ́ yẹn kò ṣàṣe pọ́n doctor voice kò dẹ́ ṣe pọ́n doctor voice Fọlá voice nǹkan tó wà àṣírí kọ̀ọ̀kan lọ́lọ́ bá wa tún sí gbangba yẹn so why will she come out and debunk again she will come out and tell us that she knows about the plan and she will come and do that she won't come and do that just leave it she won't come out she won't come out ẹjọ́ ṣé ti gbọ́ ẹjọ́ calm down fún please ìjà tó dẹ̀ wà láàrin òun àti Tóyìn náà a máa parí ẹ̀ ṣé ti gbọ́ ẹjọ́ ṣé ti gbọ́ ẹ ṣé o ẹ ṣé ẹ jẹ́ kí n délé tí n bá délé sí ẹ̀ bá tí rí voice note yẹn ẹ ṣáà send message sí mi màá jáde later mi lọ bí iṣẹ́ lálẹ́ màá jáde later màá play voice note yẹn màá play kí gbogbo yín gbọ́ ṣé ti gbọ́ okay ẹ ṣé see you soon bye bye thanks for joining in God bless you bye.